ẹjọ́ àwọn wo ló ń jà yìí, àwọn wo ló ń pariwo sórí èyí ni, what kind of embarrassment is that? Mo lè gbá ẹ lójú láàrin Láìdé Bákàrè àti Ẹniọlá Badmus. Ó ní ìjà tún ti ń so báyìí o. Wọ́n ti sọ pé pátì wọ́n ní wọ́n ti kìlọ̀ fún gbogbo àwọn tó rìkọ́ọ̀dù ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ lò ó, kò sì sẹ́ni tó lò, ṣùgbọ́n nígbà tíjà ti wá bẹ̀rẹ̀ láàrin wọn báyìí wọ́n ti dàálẹ̀, wọ́n ti ń tún sà lọ́wọ́lọ́wọ́. Ó yá o, ìjà wọn ò ní kẹ́mi mọ́ kí ẹ̀yin tèmi náà ẹ káàbọ̀ sórí ètò nínú ìpàdé ọlọ́mọlú ọlọ́mọdé ọlọ́mọ orílẹ̀-èdè, ní ìpàdé ibi tí ọmọdé ti ń mọwọ́ wẹ̀ tá a ti ń bá àwọn àgbà jẹun torí ọmọdé gbọ́n àgbà gbọ́n láì dálẹ̀ Ifẹ̀, ìjà kan ṣẹlẹ̀ láàrin wọn bí ṣùgbọ́n ó ti fẹ̀ lójú báyìí o. Láìdé Bákàrè ń kílèmù wípé òun fààyè gba Ẹniọlá Badmus tó fi ráàyè lò nínú ẹgbẹ́ òṣèré Nàìjíríà wípé sóun ló wá yẹ kó garu sí. wọ́n wọ̀ fẹ́ tí kabara wọn lójú ọpẹ́lọpẹ́ báńsà tó tẹ̀lé Ẹniọlá Badmus. Láìdé Bákàrè fẹ́ ṣe wèrè fún kan tiẹ̀ tí wàá mọ̀ dá sí. Jẹ́rìí àwọn gbọ̀rọ̀mídẹ́lẹ́rù lórí ẹ̀rọ ayélujára àwa náà nǹkan tá a mọ̀ dá sí irú kan wọn bẹ kán ní gbogbo wa, ṣùgbọ́n àwa ń fún yín ròyìn ní o. Wọ́n ń jẹ́ kí Ẹniọlá Badmus wọ́n ń jẹ́ kó mọ̀ wípé odò tó bá gbàgbé orísun rẹ̀ dandan ni kó gbẹ, ṣùgbọ́n Ẹniọlá Badmus náà ń fi yé wọn wípé bọ́lọ̀ ń bá fi ọ́ ṣàkàbà fẹ́yàn kan láti gòkè kò túmọ̀ sí wípé ìwọ wa lọ lọ́hùn èèyàn lèyìn ó mọ̀ jẹ́ o. Ó ní ipò ọlọ́run lọ́lọ́run ó sì mọ̀ wà ní ibi gíga jùlọ. Wọ́n tiẹ̀ tún wá fi gbogbo àwọn DM wọn tọ́jọ́ ń ta síra wọn wọ́n fi ránṣẹ́. Mo ní ẹ wà wo ò ní interest ẹ sàparí ìjà, bí bá ti parí ìjà àbáyín gbé fáráyé, kò ní ìdí pé kẹ́ ẹ mọ́ bára yín jẹ́, ẹ mọ́ fi body shame, ẹ mọ́ fi body shame ara yín mọ́. Beauty and beauty, mo ti sanra tẹ́lẹ̀, mo ti wá lẹ̀ pa, kí ni ẹ̀ ń wá di èèyàn dúdú tẹ́lẹ̀ ó ti wá pupa, ṣé ẹ fẹ́ di kinní ni? Ṣùgbọ́n nígbà tá a fi já mi lórí ọ̀rọ̀ yìí la bá tún gbọ́ wípé kì í mọ̀ ṣe Láìdé Bákàrè nìkan náà ń bá fàṣùrùtù, Ẹniọlá Badmus àti Ọpẹ́yẹmí Jayéọlá náà. Ó ní sísìn eléyìí ó dàgbé kì í sojú lásán, sísìn ìjà ni, omi ìjà lẹ́mú ni. Àǹtí aláǹtí ló tún rèé ta sí, wọn ní àǹtí yẹn ṣe post kan ló bá lọ sábẹ́ ẹbẹ̀, wọ́n ní wọ́n sì ta síra wọn tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tẹ́ ń rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn inú eré tán ti jọ ṣeré gan-an, wọ́n lè mọ́ fojú ríra wọn nú eré, ọ̀tọ̀ọ̀tọ̀ ní scene wọn, editor ló papọ̀. Ẹlòmíì lè ṣe tiẹ̀ lẹ́kí, ọjọ́ tó ṣe tiẹ̀ kọ́ ni ẹlòmíì ẹlẹ́ni kejì rẹ̀ ó ṣe tiẹ̀, tán bá ti jọ ní scene papọ̀ tí nǹkan kan pa wọ́n pọ̀ nù scene, ẹ lè jọ rí wọn nù movie, ṣùgbọ́n kán mọ́ ríra wọn sójú rí o. Lọ́pọ̀lọpọ̀ àwa táwọn wò wọ́n lé àmọ́ rò pé bóyá ọ̀rẹ́ ni wọ́n, ìmí ọ̀tá ni wọ́n, ìmí wọn sì sọ̀tà wọn ìsọ̀rẹ́ wọn ìbára wọn sọ̀rọ̀. Eléyìí ló dífá fún Ọpẹ́yẹmí Jayéọlá tó fi wá ń ta sí Ẹniọlá Badmus wípé òun fi post síta, ó wá ń bí òun pé kí ló jẹ irun, pé bó sì ṣe béèrè òun body shame òun ni, pé ṣé ìwọ tó rèé ṣe nẹ́bítà bọ́dì rẹ tó rèé ṣe bypass, pé sóun lọ ẹ̀kọ́ mọ̀ sọ̀rọ̀ sí pàápàá jù lọ pé òun ti ẹ̀ béèrè pé sísítà mi ṣé ẹwà òkè o, bóun sì rí ṣé irun ń já tẹ́lẹ̀. Téèyàn bá ń oríṣiríṣi lèèyàn lè là kọjá nípa ìlera, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti ń gbé bóyá jẹjẹrẹ ni ẹ̀yin onísọkúsọ, sẹ́yìn ni dókítà, ṣé jẹjẹrẹ nìkan ni máa ń jáyàn run? Jẹjẹrẹ nìkan ni máa ń jáyàn run? ẹ̀yin tẹ́ aláìmọ̀kànmọ̀kàn ló pọ̀ Nàìjíríà, kò jáde wá sọ tó sì kò ní nǹkan ṣeun, ó bá sì sọ fún yín náà kí wàá ní tèèyàn kan tí ó wọ́n sànà ti bẹ̀rẹ̀ àwọn sá wọn ní èèyàn kan ti bẹ̀bẹ̀, ṣùgbọ́n àwọn kan tún ní ọ̀rọ̀ ti pọ̀ jù, kíní kan mọ̀ ní artist ní ẹjẹ́ aṣọ gbogbo ẹ̀ dérí, actress and actors ní ẹjẹ́ aṣọ gbogbo àbí actress náà méjèèjì o, ẹjẹ́ aṣọ gbogbo ẹ̀ dérí ẹjọ́ ẹ mọ́ bàrà yín jà o, kò jù bá náà lọ ẹjẹ́ sáré dé lọrin. Akọ̀wé fẹ́lẹ́ ìdomi tútù wájú ní olórí ọ̀rọ̀ ti Dr Osupa Saheed àti ti ọmọ Ọlálọ́mí Portable ti ṣe bó ó ti ṣe họ́. Èmi sì ń sọsẹ́ wípé ọgbọ́n wà nínú ìgbésẹ̀ tí Dr Saheed Osupa gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ti ń sáré fìgbónára sọ̀rọ̀ tó yẹ kán ṣe bẹ́ẹ̀, wọ́n ń lo ara wọn level wọn, wọ́n mú wálẹ̀, kò yẹ kán bá Portable pẹ̀lú ọ̀bọ jẹ́ kó ẹ̀sìn báwọn náà ṣerú ẹ̀ oríṣiríṣi, ṣé báwọn náà ṣerú ẹ̀ fàgbà ìbá náà ṣerú ẹ̀fà síwájú. Mo kàn ń wọ̀n báyìí ní pé ẹ̀ tí ẹ̀ mọ́ ti ń ṣe òótọ́ kì í sọ nílò lórí ti ń forí búra wọn, ṣùgbọ́n Portable ó ní àṣejù bàbá àṣetẹ́. Mo sì ṣe gbọ́ o, wọ́n kàn fi orúkọ Saheed Osupa wọ́n fi lé front ni o, àwọn tán fẹ́ báwí gan-an fáǹsì ni, ṣùgbọ́n ìwé ìtàn ṣe fẹ́ báwí
Saheed Osupa ò fẹ́ kán dáràn sí ńlọrùn bẹ́ẹ̀ náà làwọn ọ̀tá Portable náà wọ́n fẹ́ gbabẹ̀ mú wọ́n lélẹ́yìn ló dífá ọgbọ́n tí Dr Osupa Saheed sáré gbé wípé ó dá ẹja gbé lọ ilé ẹjọ́ àyànjọ ẹ̀ àṣegbè náà ni ṣùgbọ́n kó lè tẹ́ àwọn fáǹsì lọ́rùn wípé àwọn gbégbèsè torí bí oníkálukú bá ṣe ìdájọ́ tán bá gbọ̀n wọn láàyè kan ṣe ìdájọ́ ọwọ́ fún bó bá ṣe ń jẹ̀yà tán bá náà ní ọmọ jẹ́ ń Kútọ́nù ní ọmọ jẹ́ lọ́yọ̀ọ́ ní ọmọ jẹ́ ń Fẹ̀ ní yóò jẹ̀yà tí ó pọ̀ ó kọjá àyè rẹ̀ gan ó sì rò pé òun ní ẹni ní mọ̀sán ni ṣùgbọ́n tí mú kíkan báyìí wọ́n ti ní ó wá bẹ́ẹ̀lì gbọ́ kúlẹ̀kúlẹ̀ àkójọpọ̀ ròyìn kí wá sàn nìkan wọ́n ní ilé ìgbafẹ́ kan náà tó ti yẹ kó ti lọ play tẹ́lẹ̀ nílọrin wọ́n náà dì mú wípé ó ti ẹ̀dá wọ́n ti mọ̀ wọ́ wá sí lọrin táwọn ń wá lọ sí Sokoto wọ́n ló ti wà lápò Sokoto wọ́n ní ibi táwọn fẹ́ gbin ẹ̀gẹ́ sí wọ́n ní fùfú ti lálẹ́ wò mẹ́ ní ṣé fùfú mọ́ ń wù ní àfipòwe ni gbọ́ kúlẹ̀kúlẹ̀ lẹ́nu lọ́ọ̀yà Dr Saheed Osupa ìdí tán ṣe bọ́ lọ lọrin bẹ́ẹ̀ náà là á gbọ́ lẹ́nu lọ́ọ̀yà Portable náà ibi tọ́rọ̀ dé dúró ṣùgbọ́n náà àkójọpọ̀ ìròyìn. I've changed. Character-wise, I've changed. My emotions, very good. My facial expression, as you can see, the glory of God is like it's all over me. It's radiating. My name is Tolani, the one people used to call Tolani Danger. Bá mọ Tọ́lání Danger lóòótọ́ kó tó di wípé ọ̀pàpà rẹ̀ paradà mọ̀ bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wípé gbogbo ayé ni mo fi ṣe skit making gbà náà àwọn kan náà gbìyànjú láti rehabilitate ẹ̀ tún ayé rẹ̀ ṣe ń gbà náà wọ́n náà tiẹ̀ ti gbìyànjú bí ẹ̀mẹ́ta tó tún padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ rẹ̀ pé ó tún rántí orísun rẹ̀ ní street pé on the street always on the street ìmọ̀ ṣe èyí wọ́n ṣàwàdà ṣùgbọ́n wọ́n ní máa mọ oògùn olóró ẹ wo àwọn ọmọ táwa mú wá fún yín lánàá náà tán fi bàálù tán máa fọn kì í ṣe ọkọ̀ bàálù òkè o bàálù tán máa fọn blóńblóń tán fi ń mu oògùn olóró ẹ̀ sì ní mọ̀ pé oògùn olóró náà mú ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ti bá ìyípadà pàdé o ó sì ti bá olóore rẹ̀ pàdé ṣùgbọ́n ká tó tẹ̀tán fún yín mo fẹ́ kẹ́ ẹ bá dúpẹ́ nítorí gbogbo ayé ló mọ̀ àmọ́ rí àwa tá a mọ̀ gan a mọ̀ pé kò ló on the street ní mọ̀ rìn káàkiri tí mọ̀ fọyàn jó fìdí jó tí mọ̀ sọ oríṣiríṣi slang tí sì mọ̀ fa tó bá ká mọ́ lọ́wọ́ pásítọ̀ tọ́lọ́run lò fún náà lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó náà sì ń dúpẹ́ pé ẹ mọ̀ fi Danger sẹ́yìn okọ̀ ọ̀hún mọ́ o. ó náà lẹ̀ ń wò nígboro ayé yìí nígbà tó wà nígboro ayé ṣùgbọ́n báyìí ó ní ohun àtijọ́ ti kọjá lọ ó ní ohun ọ̀tún ti dé ìgbà ọ̀tún ti dé ó ní ẹ mọ́ fi ojú àná wò mọ́ ohun torí ẹ ń bá fojú àná wò Tọ́lání Danger ó ní ẹ bọ́ra yóò bọ́ lásán ó ti di Tọ́lání solid Tọ́lání nice ó ní ẹ yọ Danger kó ń bẹ̀ gbogbo ohun tó bá dáa ní kẹ́ ẹ mọ́ fi síwájú orúkọ ọ̀hún bí ṣe máa ń ṣe sóò rẹ̀ káàkiri ńgbà náà rè àti ẹ mọ̀ pé ó lè fine tó yìí àmọ̀ pé ó lè dáa tó yìí àmọ̀ pé ó lè rẹwà tó yìí ó gbégbò kan náà gbà náà ṣùgbọ́n ní ìsìn is bouncing in the Lord. ẹnà ọmọ dáadáa ni àmì o. Pastor Tonirapu, my father, I want to say a very big thank you to you because it's really a whole lot for you to single-handedly pick me out of millions on the streets, millions people doing drugs. You just picked me and you helped me financially, morally, you've been there, spiritually, you've been there. Thank you for your time. Thank you for your effort. Bó ṣe dùn lẹ́nu ìmọ̀ràn yọ̀ọ̀dà fún pásítọ̀ yẹn ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ pásítọ̀ mi o fọ́nrán yìí ti jẹyọ lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ pásítọ̀ Tóbi lẹ̀ ń wò yìí tán fẹ̀sùn kan tán náà fẹ́ dá padà sí Nàìjíríà ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ilẹ̀ atẹ́gùn fẹ́ díẹ̀ sí fọ́nrán yìí ló gbé jáde tó lóun gan ó tiẹ̀ tún sọ ó ní òun tún gba project kan tán sanwó ribiribi kan fóun ṣùgbọ́n ìkànnà àwọn tiktoker tí ìjọmọ kì í sọmọ Nàìjíríà o ló ti wá tú àṣírí fọ́nrán yìí ó ní fake life non-live ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ tó mọ AI bọ́n ṣe ń fi AI ṣe fídíò ẹ wá wò ó. gbogbo fídíò kan ló jẹ́ ní ìwò ìmí ìwà tán fi àwòrán lásán ṣe tán sọ di fídíò ṣùgbọ́n ilé ẹ̀ mọ̀ wò ó gbogbo àwọn èèyàn tó wà lẹ́yìn rẹ̀ hùn ó ní gbogbo wọn kọ́ ló wà lẹ́yìn rẹ̀ bó ṣe ṣàlàyé ó ní àwọn mọ́tò ńláńlá dẹ́ndẹ̀ tẹ́ ń wò yẹn ó ní wọn sì lẹ́yìn rẹ̀ wọ́n fi ṣe AI ni mo wá ń wò pé ó dá àmọ́ wo tó bá ti fẹ́ sílẹ̀kùn mọ́tò àwọn kan tó fi mọ́ dá AI mọ́ tó bá ti fẹ́ wọnú mọ́tò ẹ rí i pé fídíò yẹn ó skip mo fẹ́ kẹ́ ẹ fojú lélẹ̀ o ẹ mọ̀ wo fídíò yẹn ó skip nísìnyí o ṣáàtìrí ó ti skip ẹ mọ̀ wò lẹ̀kùn mọ́tò ilẹ̀kùn yìí ẹ wò lẹ̀kùn tẹ̀yìn ẹ rí i pé ẹni tó fẹ́ sílẹ̀kùn ó kọ́kọ́ ṣe bí ẹni pé ẹsẹ̀ rẹ̀ pòórá
ẹ tún wò dáadáa àwọn fídíò yẹn ń jump oríṣiríṣi lára rẹ̀ gan nǹkan kan reflect lára rẹ̀ AI làwọn èèyàn ń lò ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ ẹran náà mọ̀ kàn mọ́ live fake life kiri amú ti Cubana tó ṣe birthday wá fún yín lánàá ó dídí bàbá ńlá bàbá rẹ̀ tó lówó jùlọ gan ẹ wò bí Dangote ṣe birthday tiẹ̀ àgbá òfìfó ní máa ń dún yàmùyàmù wọ́n máa parọ́ ọ̀rọ̀ kiri àní olówó oṣù mọ́ kò ní tó yẹ tán lónìí ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ báyìí àwọn èèyàn ń béèrè pé ọba wo leléyìí tí dìbò tó ń sọ fún Wizkid pé dọ̀bálẹ̀ sóòfẹ́ dọ̀bálẹ̀ fóun ní ọmọ kóòtù òjíire ní ọmọ dọ̀bálẹ̀ fàgbàlagbà ní nílẹ̀ Yorùbá. o máa dọ̀bálẹ̀ tán ní o máa dọ̀tán kọ́ńgòsà ṣàpapọ̀ mátà ẹ mọ̀ ẹgbẹ́ wọn ò sí náà. ó ra ẹja kò mẹ́ jáde island o under bridge lẹ́ ń wò yìí o ẹni rọ ni under bridge ni ẹni sọ gbá àyàn sọ gba ibi tán ti ń sin ẹran báyìí ní under bridge lẹ́ ń wò lẹ́kọ̀ọ́ ẹ̀ ra wọn. òṣìṣẹ́ káì agbófinró wọn ní ó dáràn báyìí ọwọ́ ti bà á ó ń sin odidi ẹran mọ́láàmù náà sì ni lẹ́kọ̀ọ́ èèyàn kan sì ń gbowó bẹ̀ lọ́wọ́ wọn o èèyàn kan ń gbowó bẹ̀ abẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́ náà ti ń sin màálù báyìí bọ́n sì máa ń sin ààyè gbà wọ́n wọ́n sì máa ṣe nù ṣùgbọ́n wọ́n lọ́wọ́ ti ń bá wọn báyìí gbogbo abẹ́ bíríìjì náà free lọ àní wọ́n ti ẹ̀ tún sọ wọ́n ní lábẹ́ bíríìjì kan lẹ́kọ̀ọ́ wọ́n ní wọ́n tún kó weapon onítẹ̀lẹ̀ nǹkan nígbà tẹ́ ń wọra yín ràn án pariwo títí bí ìbá sọ̀rọ̀ sanitation ní ìsìn kí tí ẹ ṣe wàhábù lórí yẹn wọ́n ní water resources commissioner òun lórí yẹn tó ní í ṣe pẹ̀lú mi ẹ wá wo tán dálẹ̀ lẹ́kọ̀ọ́ lábẹ́ bíríìjì àní mo síbi kan ní Agídí Ìgbìsẹ́ náà kìíní ibì kan tí ṣọ́ọ̀ṣì ńlá kan wà wọ́n ra warehouse kan bẹ́ẹ̀ tẹ́ bá rí àwọn warehouse táwọn Fúlàní ń lò sí. mo tún ẹgbẹ́ orúkọ bus stop yẹn ṣùgbọ́n mo rántí ìkan tó súnmọ́ Clay bus stop níbi tí ọ̀yá kìlọ̀ ẹ̀ ní ṣọ́ọ̀bù sí mo ní ṣọ́ọ̀bù ẹ̀ mọ́ bínú tó ní chọ́ọ̀chì sí Clay bus stop ká tó dé Clay bus stop tá a bá ń bọ̀ láti Agídí Ìgbì tá a bá ń bọ̀ láti LTV tẹ bá rí gbogbo warehouse tó wà ní dédé gẹ̀rẹ́gẹ̀rẹ́ lápá ọ̀tún yẹn bus stop kan wà ń bẹ̀ Winners Church wà ń bẹ̀ wọ́n rà kan nínú àwọn warehouse yẹn kí n kúkú là mọ́lẹ̀ gbogbo warehouse yẹn ló gbófo àwọn Haúsá tó wà ń bẹ̀ à ń fún ó ti pẹ́ o ní tí mò ń sọ ti pẹ́ òun ò mọ̀ bóyá ti wà ń bẹ̀ ṣùgbọ́n kí ìjọba Èkó kan máa ṣe sanitation wọn débẹ̀ àwọn Haúsá ló náà gbà sí gbogbo warehouse yẹn wọ́n fi ṣe kúbíkù níbi ìgbà tán bá dá ṣọ́ọ̀bù kéékèèké nínú bẹ̀ bí warehouse ṣe tóbi tó wọ́n ń kó nǹkan burúkú bẹ́ẹ̀ mo fẹ́ gbàgbọ́ pé wọ́n ń kó nǹkan burúkú bẹ́ẹ̀ kí ìjọba ìpínlẹ̀ Èkó múra abẹ́ bíríìjì lẹ́tí rélé nísìnyí wà ìmọye ilé ìtàn àìdè pamọ́ sínú àwọn sáàbò wọn àwọn ará bí wọn bá yín mú ní kékeré o ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jáde USA o níbi tí wọ́n ti ń sọ fáwọn èèyàn pé tó bá ní dual citizenship àwa kọ́ la sọ fọ́nrán ẹ̀wá ìjà àjọ gbọ́ o bẹ́ẹ̀ sì máa rìnrìn àjò ẹ fẹ́ lọ Nàìjíríà ẹ fẹ́ padà wọlé the fear of Trump. ti gbọ́ o ọ́fíìsì wọn lẹ̀ ń wò ń o kì í ṣe èèyàn kan ló tún wá gbéròyìn eléyìí o wọ́n ní wàhálà oṣù gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná ẹ̀ ń bá jẹ́ ọmọ ìlú méjì ojú ọmọ Nàìjíríà ó sì tún jẹ́ ọmọ USA oní pásítọ̀tì méjèèjì tó o bá wà ní USA tó o bá fẹ́ jáde kúrò ní USA mo sọ wípé kí ni o pásítọ̀tì USA ló fi jáde ó gba físà Nàìjíríà sí ni ó gba físà Nàìjíríà sí tó fi jáde ni o tó o bá fẹ́ wọlé padà tó rè lo Nàìjíríà jáde kúrò ní USA tó wá fẹ́ lo USA padà wọlé wọ́n ní you going to be in trouble èmi kọ́ mo sọ o ẹ ti gbọ́ lẹ́nu wọn òfin Trump kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan ló ti ń múlẹ̀ ó ti ń ṣe Spain náà báyìí ó sì ti ń kárí Europe ẹ já kú òun bẹ́ẹ̀ ẹ bá létí kó gbọ́n tí èmi ń sọ fún ìjọ bá sì wà àwọn kan kán mọ́ jiyàn ẹ sáré ìbéèrè information ẹ rí confirm ẹ. ṣùgbọ́n àná ò rí o máa sọ pé ò rí pé mo já sí rí ṣe pé ẹgbẹ́ ara ló wà kí lélẹ̀ ilé egun
ilé egun lélẹ̀ ilé egun lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí láfítà ilé egun yẹn ṣọ́ọ̀ṣì ló máa tún rí o wọ́n dẹ̀ ń ṣẹ̀sìn wọn gbóhùn jàre kí làwọn ń bá ká sórí wọ́n àgbẹ̀ bí wọ́n parọ́ ìdán ọmọ ọba sórí ṣọ́ọ̀ṣì ni mẹ́ta ló tò tẹ̀lé àwọn wọ́n dẹ̀ já o ó ti yẹ ọba wọn já o kí làwọn ń bá ká ó ti yé ṣọ́ọ̀ṣì nìyẹn ilé egun lélẹ̀ ojújú kalaba ló ń wò yìí o wá rí mọ́ṣáláṣí ó ṣáà rí kò sí ọkàn kí ló ń bá ká ó ti yẹ màá jẹ ẹ lọ́nà. If I tell something, it will baffle you. Jesus never visited any poor person in the house. Read your Bible. That means he hates poverty. Check. He visited Lazarus. They were not poor. They were giving him food. He visited a sinner called Zacchaeus, who was rich. Tell me one poor man Jesus entered his house. He hates poverty. That's the meaning. He hates people who are poor. He wants to bring you. He died for you not to be poor. So how can you now come into a church, have that kind of mentality? You can come poor, but you're not permitted to remain poor. Nothing wrong you coming to Christ as a poor man, but it's wrong for you to remain what? It is wrong. adúrú ọ̀rọ̀ tí pásítọ̀ sọ ẹyọ kan náà rí mú bẹ́ẹ̀ àbáwọn rẹ̀ náà yọ jáde wọ́n ló sọ wípé Jésù kórìíra àwọn aláìní ṣùgbọ́n context tó fi sọ yàtọ̀ ṣùgbọ́n àwọn èèyàn ti gbé káàkiri mú wá ní wọ́n gbé dọ́dọ̀ ẹ̀yìn tèmi náà kán mọ́ sọ wípé tó bá ti dọ́dọ̀ ti kìrìsìtẹ́nì ni wọ́n mọ́ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ ṣé Jésù èètì àwọn aláìní lóòótọ́ ṣé context ẹ bá ń fojú àgbà wò ẹ bá ń fojú sùnùkùn wò ó torí gbogbo come and get rich prosperity preaching ń kó bá àwọn èèyàn pastor fi ń kó bá àwọn èèyàn tí ń fa àwọn ọmọ ìṣírìn rèé mọ́ jalè rèé mọ́ wá ọ̀nà wọ́n gbàdúrà títí àdúrà sì kọ́ ní mọ́ fún èèyàn lówó kì í ṣàdúà ó ṣiṣẹ́ kọ́lọ́n tó bùkún àìmọye àwọn tí ń ṣiṣẹ́ tán gbàdúà tọ́lọ́n sì ń bùkún wọn kò ní èwo ni Jésù èètì abirú ayé wo la wà báyìí o lẹ́sù preach prosperity kìíní náà òye bóun ló ṣe fẹ́ yé èèyàn náà pẹ̀lú context tẹ́m kásá lówó owó náà ní gbogbo pátákì ra ẹ̀ ṣé bẹ́ẹ̀ bá ti wá dé ṣọ́ọ̀ṣì ní ìsìn tó ti gbàdúrà tó ti gba Jésù ó ti dolówó nìyẹn tí àwa ìtọ́jú wa rí ìgbà gan-an lòsì ó sẹ̀ mọ́ lé ọ kiri tó fẹ́ ṣẹ́ Jésù ìgbà gan-an lọ́lọ́wọ́ fi tẹ́sítì kínní rẹ̀ ẹ má dọ́gba àwọn ará bíi lóhùn o wọ́n lé àwọn èèyàn lérè púpọ̀ jù o inú mi sì dùn àwọn èèyàn ti kẹ́nu bò ẹ̀yin kìrìsìtẹ́nì mo mọ̀ pé ẹ mọ̀ sọ ní iṣẹ́ n tó sọkọ́ nìyẹn n tó ṣe ṣùgbọ́n the boiling point here tó fẹ́ sọ náà ni wípé káwọn èèyàn lówó kí ni kánjúkánjú owó sówó ní gbogbo nǹkan ni àmọ́ pé owó dà kò sẹ́ni tó fẹ́ tòsí ṣùgbọ́n wọ́n lé àwọn èèyàn lérè ṣọ́ọ̀ṣì eré àsápájúdé sí ni kò sẹ́ńtì òní sítórì tiẹ̀ ẹ̀yin tẹ́ ti lówó àwa tá a ti lówó lónìí a ní sítórì tiwa n bá kó tèmi dàálẹ̀ ẹ sáà gbọ́n nù ròyìn kó wá gbogbo làkọjá yẹn gbé ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ olówó dàbí ọ̀rọ̀ góòlù ni tó gbanú náà kọjá kí ẹ̀kan wá sọ fún ọ pé táìmù tó ń gbanú náà kọjá tó ní lọ́wọ́ yẹn Jésù nífẹ̀ẹ́ rẹ̀ àbí Ọlọ́run ò nífẹ̀ẹ́ rẹ̀ táìmù tó gba Jésù ó lè jẹ́ táìmù yẹn gan lọ́lọ́run sì fẹ́ refine yẹn èyí ó wàá sọ di nǹkan míì títa ríro lásì kọlà wọ́n bá jiná tán ní mọ́ doge ọ̀rọ̀ kéèyàn lówó dàbí ọ̀rọ̀ ẹni tó fẹ́ bímọ tí ń rọbí ni tó bá ti la ìnira yẹn kọjá tó ti bí ọmọ yẹn tán ó dùn náà nù kò sí tó ní kéèyàn mọ́ tálákà o kò sí sẹ́ńtì àwọn tán bínú owó wà o ṣùgbọ́n mọ́ remain as tálákà lóòótọ́ ṣùgbọ́n mọ́jẹ̀ kan lé ọ léré wọ́n fi kíní ilé àwọn èèyàn léré ni Jésù òye ti tálákà o. wọ́n tún wá gbọ́ ilé yìí ká tó wọnú àkójọpọ̀ ròyìn pásítọ̀ Kalẹ̀ Jayére àwọn ni bíi second in command in redeem náà jáde wọ́n tú àwọn àṣírí kan wípé wọ́n mọ̀ fi owó lọ àwọn náà sórí ṣọ́ọ̀ṣì ní ìsìn bí ilé owó kò sí èkúté ṣọ́ọ̀ṣì gan ò tálákà mọ́ the rate bọ́ sí náwó ń bẹ̀
owó ni kẹ̀kẹ́ ìyìn rere, owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀, owó gangan ni boiling point wọn. Tán bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, bó bá ti lówó o ò ní jókòó síwájú, wọn à ní recognize ẹ. Ẹ wá gbọ́ preaching gidi, ara tí bàbá Kálẹ̀jáyé ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ fi owó tan àwọn kan fi rìdíìmù ńlẹ̀. Owó tán kan sọ wípé bó bá ti ní Jésù ó kórìíra rẹ̀. I have a big secret, and I want to share with you before I pray for you. You see, whosoever you follow determines what follows you. And I had a lot of invitations, a lot of whatever, to live redeemed. And this that the Geo knows. They've offered me landed properties in Lagos to live. Also, money to get my own ministry done. And I told them, any machine that functions properly, you don't repair it. That it is better to be at the back of a lion than to be in front of a cow. Are you getting it? Ẹ wo wàásù kan la wá gbọ́, ìròyìn la wá kà, mo kàn ní kí n fi kín ọ̀rọ̀ mi lẹ́yìn pẹ̀lú ẹ̀rípa àti mú pásítọ̀ méjì wá. Ìkan sọ pé Jésù kórìíra aláìní, wọ́n fẹ́ fi owó tan èèyàn kan, kò jẹ́ kán fowó tàn òun. Èèyàn láti mọ̀ tí ń ṣe. Ó dẹ̀ jẹ́ àpàdé inú àkójọpọ̀ ìròyìn gbẹ̀gẹ́dẹ́ ó gbiná, òkùtùkù ọ̀sọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ ó jábọ́. Are you the boss? Am I a convicted criminal? Take your seat. I will talk to you anyhow. If you don't respect the judge, there's no need for me to respect you. You cannot even respect the judge. Yes, sir. I don't see why you're flying off. You see, flying off. Lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ àjíǹde o, àwa ọkùnrin lọ sọ́dọ̀ Jésù, ẹ̀yin obìnrin lọ sápamọ́ sínú ilé o, àbíbólẹ̀ sápamọ́ sí. Lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ ó ti ní kàtà mọ́kọ. Ọkùnrin ni ó gbé, ọkùnrin ni ó gbé, bóbìnrin bá kọ Jésù sílẹ̀, ọkùnrin ni ó gbé. Mo rántí orin yìí o, inú mi sì dùn tí mo rántí rẹ̀. Adúpẹ́ pé okun, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú gbogbo ohun tó wà nínú wa, tó tún mú sọjí, ó jí wa sí ilẹ̀ alààyè. Táìmù àjíǹde la wà, a ti ṣe tàwọn mùsùlùmí kọjá, táwa kìrìsìtẹ́nì là ń ṣe ní ìsìn. Jésù ti jíǹde, à ń lọ Gálílì. Inú pọ̀pọ̀ sísìn ọdún àjíǹde la wà, a kí wa káàbọ̀ sínú ọdún àjíǹde o. Bọ́sẹ̀ tí yóò bá fi kọjá lọ, tí yóò bá fi di òpin ọ̀sẹ̀, á ti máa wọ Good Friday, á ti máa wọ Easter Monday, Easter Saturday náà wà o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí wa tó sọdún yìí ní ó ṣe ti ọdún tí ń bọ̀ lágbára Ọlọ́run, a ní fẹ́ni kankan ṣàwátì o. Orí àmọ́ tó kí ń káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlú, ọlọ́mọlé, ọlọ́mọ orílẹ̀-èdè. Ìròyìn bọ́mọdé bá mọ ọwọ́ yóò bá gbà jẹun wò. Ìbá ìròyìn náà ni ìbá bí wọ́n dé bẹ́ẹ̀ bá yẹn nàná, ìbá sánáwọlé mi náà ní ìbá gbáǹkọ́gbì, ìbá kanjú abẹ́ǹkó, ìbá fòdodo pinlẹ̀ ìròyìn. Láìsí òdodo, a jẹ́ wípé ó wà empty nìyẹn. Gbogbo tá a bá mú wá fún yín wà empty. Àwọn ò sì fẹ́ ṣe bẹ́ẹ̀. Àwa gan-an à ń lo ara wa gẹ́gẹ́ bí àpẹẹrẹ láti refine broadcasting. Irọ́ pọ̀ Nàìjíríà, irọ́ ti pọ̀ jù. Nídìí èyí, orí òdodo là gbé iṣẹ́ wa lé lórí o, torí ẹ̀ náà sì máa ń pè mí ní ibà lọ tààràtààrà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ẹ lè pè mí ní ibà rìn gẹ́nìgẹ́nì tí kò níyàn tí kò yò rìn gẹ́nìgẹ́nì. Èmi náà ní ibà ọ̀pàpà parada, àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyà. Èmi náà ní ibà lẹ̀jẹ̀lì, ibà rìpọ̀tẹ́lì. Gbogbo níta ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o rìpọ̀tẹ́lì àná lẹ̀jẹ̀lì. Àwọn òtẹ́nu àbùkù báyàn kankan accuse èèyàn kankan o, àkànpá àkíyèsí ẹni tán bá accuse sí pé wo èèyàn kan accuse rẹ̀ ń bí o, lọ́ọ̀dá ló ń bá ṣe pàkíyèsí Ààrẹ Tinubu sí lánàá wípé àwọn kan mọ̀ tó ti ń lọ sí ìlú èbó, wọ́n ti lọ ń bá ilé ẹjọ́ kan wípé kán tún lọ mọ́ tú rẹ́kọ̀dù yín jáde. Tó ti di àfìsẹ́yìn tèégún ń fi aṣọ, ṣùgbọ́n sàn kan náà l'Ààrẹ Tinubu dáhùn àtàwọn asọ̀mọ̀gbé wọn tán bá wọn ṣiṣẹ́ bàrà báyọ̀ ló ti kọ́kọ́ ganu sí máìkì. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ wọ́n dán lóhùn o, 30 years ago náà ti ń tú gbogbo ọ̀rọ̀ yìí. Mo wá ń sọ lánàá fún yín, mo ní ẹ̀yin tèmi, mo níṣẹ́ ìṣe ọwọ́ Àtìkù látún bá ń bẹ̀. Àtìkù náà ti sọ̀rọ̀ o, àgbẹ̀ níbẹ̀ lónìí. Àti wọnú àkórí ìròyìn náà ní owó ilé ìtẹ́ ẹ bá pàdé inú abala léèfé ojú wíńdò ojú fèrèsé láti yọjú lójú bákónì pẹ̀lú láti gbé borùn.
ibi tá ti mọ̀ dàmí tútù wájú tá ti mọ̀ tẹ̀lẹ̀ tútù rèé. lórí ọ̀rọ̀ ti pírẹsidọ̀ yín wọ́n gbóògùn olóró rí wọ́n gbóògùn olóró tí gbogbo ayé sàn ń pariwo pé wọ́n ní rẹ́kọ̀dù ní USA. Ilé ẹjọ́ ti sọ̀rọ̀ báyìí o. Bẹ́ẹ̀ náà là ń gbé ìkan nínú àwọn agbẹnusọ ààrẹ bọ̀ Bọ́lá ẹ̀sìn ìrántí lórí ọ̀rọ̀ yìí ẹni mi ò kíra mi délẹ̀ bá ń kì lọ́kàn yín ẹ mọ́ bá ń kì lọ́kàn yín gbogbo eléyìí tí mo bá mí sí ń bẹ̀ ẹ rántí ó kàn lára ni torí ọ̀rọ̀ ìròyìn tòní bíi ìròyìn tó ní àlọ́ àtàbọ̀ ní tá a fojú aṣebíyàn ṣé ẹ rí Bọ́lá yìí bẹ́ẹ̀ bá rántí wọ́n ràn yín létí agbẹnusọ ìkànnú àwọn èèkàn tí ń tẹ̀lé Àtíkù ní tẹ́lẹ̀ ṣùgbọ́n lóun sọ f'Àtíkù kó n tó lọ gbaṣẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu ṣùgbọ́n wà lára àwọn tí wọ́n jọ ń lé atẹ́gùn kiri lẹ́yìn Àtíkù ń gbà náà ó wà lára àwọn tó ń lọ Chicago ẹ rántí pé kéèsì Chicago gan náà wà tán ní ààrẹ Tinubu lọ skul ń bẹ tí wọ́n fẹ̀sùn kàn wọ́n wà lára wọn pàápàá jùlọ òun àti Reno wọn èjì là ń gbé bọ̀ lónìí lórí ọ̀rọ̀ tí oògùn olóró kò sóògùn olóró yìí Reno náà ó ṣèwọ́de ní UK bẹ́ẹ̀ náà ló tún béèrè question lọ́wọ́ ààrẹ ńgbà náà wípé sẹ́yìn gbóògùn olóró gbogbo ẹ̀ láàmú wá fún yín torí wọ́n fẹ́ fò náà wọ́n fẹ́ fi sóyè ṣùgbọ́n ń tàtíkù náà sọ lórí ẹ̀ àmú wá ṣùgbọ́n ọmọ tọ́jọ́ sọ ní ìsìn ti kúrò lẹ́yìn Àtíkù òun ti bọ́ọ̀dì sẹ́yìn Tinubu wọ́n sì jọ ń lé atẹ́gùn kiri ńgbà náà Rẹ́nù náà wà bẹ́ẹ̀ Rẹ́nù náà sọ̀rọ̀ ó ń tẹ́ bá rí bó ṣe ń yin ààrẹ Tinubu ibi tó ti ní adé ògùn àmú fídíò rẹ̀ bọ́ àárín yín létí àwa àtẹ ilé tó tún sọ lánàá wípé adé ààrẹ Tinubu títí ẹni tó pè ní drug lord lọ́jọ́ sí kò drug lord mọ́ ní ìsìn àwọn èèyàn wá ń pàkíyèsí mi sí wípé fi Rẹ́nù lẹ̀ fi Bọ́lá lẹ̀ ìbọn tí ẹ̀ ti sọ́ńtà gbangba páwọn padà sí ọ̀dọ̀ ààrẹ Tinubu àní Rẹ́nù tún sọ débi pé òun àti ààrẹ Tinubu àti principal òun Jonathan pé wọn níjà òun sì wá mọ́ gba ọ̀tá ọlọ́ta mo ní so Nàìjíríà ò sí in the picture mọ́ àwọn tẹ́ ń bọ̀ bàbá pò ń bẹ́ẹ̀ gbogbo àkíyèsí táwọn èèyàn ń pè mí sí wípé ààrẹ Tinubu ṣèwò ṣàkíyèsí wípé gbogbo àwọn tí wọ́n ti tẹnu àbùkù lù wọ́n náà ń bá ṣiṣẹ́ pọ̀ wọ́n ní ó wà lára tó ń bí àwọn ndùmẹ́nu ẹrù fàáyé pé àwọn táwọn jọ ṣe iṣẹ́ pátì gbé àwọn carry àwọn along tó wá láti ta mo nírú àwọn wo wọ́n nírú Wike wọ́n ní Wike ìmọ̀ sọmọ ẹgbẹ́ APC lóòótọ́ wọ́n ní tí ń bá mọ iye àwọn APC Tinubu báàrẹ Tinubu ṣe ń gbé Wike bí ẹni pòun gan ni gbákejì pé Sẹ̀tìmà gan inú ń bí Sẹ̀tìmà mo ní ó ti ẹ̀ hàn lójú tiẹ̀ yóò ju ẹnu báyìí ó hàn lójú ẹ̀ pé inú ń bí wọ́n ní àwọn Haúsá tí inú ń bí pọ̀ torí APC àti CPC náà jọyìn pọ̀ wọ́n ní ẹ̀tún Núrì Bádù náà wọ́n lòun náà ti tẹnu àbùkù lọ ààrẹ Tinubu rí gbogbo wọn sálà ààrẹ Tinubu ṣàkójọ ó sì fi wọ́n sípò ńlá wọ́n ní tí ń bí mo ní yóò wọ́n jọ bínúkú náà ni inú abínúkú ìdùn àbí inú abímọkú ìdùn náà èyí tó bá jẹ́ nú ẹ̀ bá ń sàkání wọn ni ẹ bá ń taari owó yẹn sí káwàsá ti rọ́nà lọ àmọ́ méjì bọ́ wọn ganu sí máìkì o mú wọn bọ̀ lónìí náà ni kò ní dá torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ àti past tán fẹ́ wú lórí ọ̀rọ̀ ààrẹ Tinubu àwọn méjèèjì wọ́n wà lára àwọn tán pariwo jù tán pé ààrẹ Tinubu lórúkọ bẹ́ẹ̀ náà ni bá a bá ti mú àwọn méjèèjì wà tán ìyẹn Bọ́lá àti Reno àtẹ̀tí VDM náà sí VDM náà ganu sí máìkì lórí ọ̀rọ̀ tá a sọ lánàá wípé USA náà wà nǹkan kan lọ́wọ́ ààrẹ ni wọ́n jọ gẹ̀dẹ̀ sáàrẹ ni àtọ́ àṣírí rẹ̀ àtọ́ tẹ́ ẹ bá gbọ́ mítìn tán fẹ́ ṣe ní ìsìn àbí bá ṣe jí láàárọ̀ ìta báròyìn kan tán ní ààrẹ Tinubu ti meet pẹ̀lú senior adviser from USA látọ̀dọ̀ Donald Trump mo ní àná sí ìjẹta sáànà lẹ́sìn gbé ọ̀rọ̀ pé ẹ̀ tú àṣírí ààrẹ ó ṣe wá jẹ́ ọ̀dọ̀ Donald Trump náà lẹ́ti wá rán senior adviser wa sáà sọ fún yín pé wọ́n ní ìdí nǹkan kan ni wọ́n ṣe ń ṣẹ̀rù bá VDM náà bá ganu sí máìkì pé ẹ mọ́ gbàgbọ́ ẹ mọ́ trust àwọn western kìíní yìí o pé USA nídìí nǹkan kan lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ni a ti sọ fún yín a ní lọ́rọ̀ tàríìfù tìdí Trump náà ń pín kiri ó pín kan Nàìjíríà náà dá padà wọ́n wá bánu àwọn importation kan pé a mọ̀ lọ import àwọn kìíní tá a mọ̀ import lọ́dọ̀ yín a rè mọ̀ import ẹ̀ ń bò míì a níbò míì tá a ti rè import ẹ̀
wàá gbé tàríìfù lé inú wa bí USA kò pẹ́ náà tún gbé ọ̀rọ̀ kìíní jáde ọ̀rọ̀ pé wọ́n tú àṣírí CIA FBI kan tú àṣírí síta tí bọ̀dà báyọ̀ fi ní kò sí nǹkan kan tán tù tá tí iye àṣírí tán ti ń pariwo àṣírí pé kò sí àṣírí kankan bí kan tó lè indict principal òun ọ̀gá òun. gbọ́rọ̀ lẹ́nu VDM àjọfòye gbé bàbá kò mẹ́ àwọn àdàbùjá àdé Àbújá níbi tá a tún ti gbọ́ wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n ti dictate wọ́n ṣàwárí ilé tí wọ́n ń kó àwọn ọmọ aláìníyàá sí tí wọ́n ti ń ta àwọn ọmọdé nílùú Àbújá wọ́n ní ta náà ń tà wọ́n fún àwọn náà ń ta àwọn ọmọdé fún kí náà ń fi títà wọn ṣe ròjà ni àná láti rí ọmọ Fúlàní kan tí ń japa èèyàn kí ni wọ́n fi wọ́n ṣe wọ́n ń adopt wọn fáwọn tí ò lọ́mọ tí ò rọ́mọ bí ni àbí wọ́n ń ta ìyá wọn gbogbo ẹ̀ àjọ fìtí ara wa gbọ́ lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ Bami the noble laureate Bami Soyinka náà ganu sí mike lórí ọ̀rọ̀ Idris Abdulkareem lórí orin tó kọ tí NBC ban wọ́n ní NBC ò lẹ́tọ̀ àti ban ẹ̀ náà ọmọ Ìgbò náà bá yarí wọ́n ní ojú ayé lẹ́ ń ṣe bí bá wọn sọ fún yín pé Tinubu tẹ̀ ń gbèsè lẹ́yìn torí bàbá Wọlé Soyinka náà ta ẹnu àbò wọ́n ta sí ààrẹ Tinubu pé abẹ́ ìṣèjọba ààrẹ làwọn iléeṣẹ́ yìí ti ń ṣe mọ̀nàmọ́ná báyìí pé freedom of speech kò ṣe wá múlẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ pé oníwo ni Idris Abdulkareem tí ìkọ́ tó le tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́mọ Yorùbá náà bá tún mú bàbá bú wípé kí ló kan ti ààrẹ Tinubu ń bẹ̀ ṣé ààrẹ Tinubu ní NBC wọ́n ṣàṣọ gbogbo ẹ̀dá lẹ̀ àmúròyìn bọ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ́là kágbà mọ́ kókó wá wọ́n dà sọ́rọ̀ Nàìjíríà mọ́ ní ìsìn ẹ̀ mọ́ mú bú ni ṣé èébú nóbú lọ́rẹ́ ti wá wà lọ́wọ́ yín odidi bàbá Ṣóyínká ó dà à ń bọ̀ ń bẹ̀ àmọ́ àfihàn lónìí náà ni kò ní lọ́wọ́ bàbá kó ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ àdìsànfàrà níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n kó àwọn èèyàn tó tó 50 wọ́n jí wọn gbé ní o àwọn èèyàn náà jí gbé wọ́n sì ń béèrè fún 100 million naira láti tú ẹnì kọ̀ọ̀kan lẹ̀ wọ́n ti wá sọ kí ní di business Boko Haram gàǹjẹta àwọn ajínigbé náà tún jí èèyàn gbé 50 people 100 million lórí èèyàn kọ̀ọ̀kan ẹ̀mọ́ iye tí yóò jẹ́ àwọn arábí náà ti expand budget wọn o ti fẹ́ mọ́ dá trillion ayé inú ìwọ diaspora làánú rẹ̀ ṣe mí you believe in Nigeria máa lọ o tó bá ti ẹ̀gbó lọ́wọ́ rẹ̀ tán gbẹ̀mí rẹ̀ wọ́n ti gbẹ̀mí èèyàn méjì ti dèrò ọ̀run náà àwọn tán rówó san náà 50 báyìí àmúròyìn bọ̀ wá fún yín Sàǹfàrà ni ibẹ̀ ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà lásàrí dé Plateau níbi táwọn èèyàn ti kú rẹpẹtẹ wọ́n kàn kú lọ́tún wọ́n kú lósì wọ́n pa wọ́n ní àdè Plateau níbi tá a gbọ́ pé Peter Obi kàn sí wọn ó fún wọn ní 7.5 million naira bẹ́ẹ̀ náà làwọn èèyàn náà á mú wọn wá fún yín àtàwọn olórí ẹ̀sìn Kristẹni táwọn náà ganu sí máìkì ó wá ń jọ bí ẹni pé àwọn Kristẹni náà pa ò ní Plateau àwọn Kristẹni náà pa ò wọ́n ti kó wọn sí IDP camp ṣùgbọ́n àwọn yẹn ti ní àwọn ṣetán láti padà sílé àwọn ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù mú ní ẹjẹ́ wọlé dáadáa ká wọ́n lọ sẹ́ẹ̀tì IED àdó olóró sọ́nà fún yín náà tó di ìdí ìgbébọn wá pa yín tán pa àwọn èèyàn bíi 100 inú yín tán sì jólé jó gbogbo dúkìá ẹ̀ tún wá ń kánjú ẹ̀ lẹ́ǹ padà lọ́bẹ̀ lẹ́ẹ̀mọ́ sùn sí state out kẹ́ẹ̀rẹ́ èròpin síjọba wọn lọ́rùn bẹ́ẹ̀ àná sì ní nǹkan náà wọn Fúlàní ní àwọn àmì tán kó wá ń bẹ̀ wọ́n ti yá sáré complain tí ẹni tó ti ṣèjọba ń bẹ̀rẹ̀ tó ti ṣe gọ́vnà ń bẹ̀rẹ̀ gómìnà ológun tó sọ wípé kán yí ọwọ́ wọn wò pé àwọn náà máa jẹ́ kọ́lọ́n sáà mọ̀jẹ̀ kan gbé bàbá yẹn kí wọ́n di káàtùn múròyìn wá fún yín lọ́la pé bàbá tó sọ̀rọ̀ lọ́jọ́ sí wọ́n ti gbé o Nàìjíríà mọ̀ ni àmú bí Peter Obi ṣe bó ṣe donate 7.5 million bẹ́ẹ̀ náà ni àwọn olórí ẹ̀sìn láwọn fẹ́ ṣèwọ́de pé wọ́n gbọ́dọ̀ mú ẹni tó pa àwọn èèyàn àwọn jáde wọ́n á ní kí nìjọba ń ṣe tán tí ìmọ̀ àwọn Fúlàní tó jáde lánàá tán ní kéèyàn jáde wọ́n pààyàn lọ rẹ́rẹ́ ẹ̀yin wá jáde síta ẹni àwọn ológun tán transfer wá síbẹ̀ ẹni wọ́n ń ṣe sánà ní wọ́n ń discriminate yín pé kán yọ wọ́n kó ń bẹ̀ ọwọ́ ti ń dùn wọ́n nìyẹn bóyá Kristẹni ló lórí ológun tán gbé lọ bẹ̀ àmọ́ wọ́n ṣe ń jẹ́ wọ́n fi mùsùlùmí sí ṣùgbọ́n àwọn Kristẹni ti ń pariwo wọ́n láwọn fẹ́ ṣèwọ́de pé tán bá fi lè gbé ológun kankan kúrò
pé kán tún kó wọn kún, kán tún fi àlékún wá, kán fi ẹni tó wà ń bẹ́ẹ̀lẹ̀ ọ̀gá ológun tó wà pé ó ń ṣiṣẹ́ ribiribi kán fi ilẹ̀ bẹ́ẹ̀ wà ríbi tí Nàìjíríà dára ẹ̀ Fúlàní ní ń pàṣẹ fúnjọba. Ó dáa ń bọ̀ ń bẹ́ẹ̀ olónìí náà ni kò ní lọ́la bábá kó ń bẹ àádé àti ẹ̀fẹ́ sọ̀rọ̀ eléyìí mọ́ ọ̀rọ̀ ti ọmọ olójú dúdú yìí wọ́n ti gbé lọ Ìlọrin Portable ni kéèyàn kankan mọ̀ bù ú Saheed Osupa o wọ́n fẹ́ kọ́ lọ́gbọ́n ni ó ti dọ́kọ̀ délé dálé mọ́ ibi tán ti kọ́ lọ́gbọ́n ló lọ́hùn ibi tán ti dáṣẹ̀ rí àfúnṣó lòun ò fẹ́ gbọ́n ni Ọlọ́run ṣàánú rẹ̀ ó rógolò kó lọ́wọ́ yẹ ẹgbẹ́ rẹ̀ ti ń gbé késẹ́ẹ̀tì kiri àbí CD tó rin wọ́n dùn ju titi ẹ̀ lọ tán tí rógolò wọ̀ wá rógolò ó tún fi ń tàfàlà òun fi gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ àwọn bàbá rẹ̀ tó tó bí ọ fi wọ́n tanu torí pé ó léèyàn kan ó mọ bàbá ẹyẹ kan òun sá kiri wọ́n dá bàbá ńlá sẹ̀ríà fún ọ tí bàbá ẹyẹ kan kò ní lè gbọ́lẹ̀ àmúyìn wá fún yín bẹ́ẹ̀ o wọ́n ti gbé lọ Ìlọrin náà wàá wò pé ṣé Ìlọrin ló ti ní yọ̀sẹ̀ báyìí nígbà náà pé òun á ná èèyàn kan pa òun ó bẹ̀bẹ̀ náà báyìí ó tún gara bẹ̀bẹ̀ ni àwọn tó sì láwọn ó di pẹ̀lú ẹ̀ tí pé bẹ́ẹ̀ mi ṣe ń gbọ́ àwọn ọlọ́pàá náà ló sọ wọ́n ní orúkọ Saheed Osupa náà fi gbé o ṣùgbọ́n èmi ò tí ì gbọ́ pé ọwọ́ bàbá gangan ló wà níbẹ̀ o níjọ bẹ́ẹ̀ ni pé àwọn agbọ̀rọ̀ mi dùn gangan wọ́n sì ní kéèsì pọ̀ nílẹ̀ fún wọ́n ní wọ́n sì máa yọ sínú pé wọ́n ti sọ fún wọ́n sì máa yọ sínú pé wọ́n ní kan náà àwọn fáǹsì Saheed Osupa bẹ́ẹ̀ ni ṣe ń gbọ́nu wọn ò lórí bẹ́ẹ̀ o ó kàn lù pé ó sọ̀rọ̀ sí Saheed mo ní í ṣe pẹ̀lú Saheed Osupa pé Saheed Osupa náà ni ó wà padà wà bá bẹ̀bẹ̀ pé ẹ rántí bọ́ì tí wọ́n mú táwọn pásítọ̀ kan rè mú rìdíìmù tí bàbá Adébóyè nìkan filẹ̀ wọn tí ìfibọ́ yẹn lẹ̀ náà wọ́n sì ń bá fa wàhálà o bóyá bẹ́ẹ̀ náà ni ó rí báyìí táwọn èèyàn mọ̀ bẹ Saheed Osupa pé fẹ́ filẹ̀ òun ti gbójú kó ń bẹ́ẹ̀ táwọn èèyàn ní láyé abẹ́ẹ̀ tí ìrí àwọn agbọ̀rọ̀dùn tán máa gba ọ̀rọ̀ dùn pé ìjà agbọ̀rọ̀dùn gan ló burú gún agbọ̀rọ̀dùn ló burú jù ẹni tọ́rọ̀ ṣẹ́ gan ó lè ti dáríjì hàn ṣùgbọ́n àwọn tí ó bọ̀ wọ́n máa ń gba ọ̀rọ̀ ẹlòmíì dùn tó jẹ́ wípé ó ní mọ́ ẹni tó ń lọ̀rọ̀ gan ò ní mọ̀ pé ẹni tí ń gbọ̀rọ̀ ọ̀hún dùn rè tí ìrí àwọn ọmọ mi tó máa gba ọ̀rọ̀ dùn dáa ní kó sí wọn lọ́wọ́. bẹ́ẹ̀ ni ìjọba kó ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ mínísítà fún power wọ́n ní ẹ mọ́ dúpẹ́ kẹ́ ẹ mọ́ yọ̀ wọ́n ní kẹ́ ẹ mọ́ kọ́lẹ́tà ìmoore ẹ̀mí ìmoore kẹ́ ẹ mọ́ fẹ̀mí ìmoore hàn sí ààrẹ Tinubu kẹ́ sì mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin ọmọ Nàìjíríà wọ́n lẹ́ẹ̀mọ́ iṣẹ́ ribiribi tí ààrẹ Tinubu ń ṣe fún yín lórí ọ̀rọ̀ náà ó kẹ́ lè rí iná kẹ́ ẹ mọ́ sanwó òkùnkùn mọ́ mú ní kí ló ṣẹlẹ̀ o wọ́n láyé ti dé ìgbà ọ̀tún ti dé omi tuntun ti rú ẹja tuntun ti wọbẹ̀ lórí ọ̀rọ̀ national grid wọ́n ní ẹ̀ lè gbọ́nú ọdún ìmọ̀ wípé national grid ń dẹnu kọlẹ̀ mú ní kí lẹ ṣe sí wọ́n ní àníkẹ́ mọ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu kẹ́ mọ́ yìnwọ̀n kẹ́ mọ́ pé olódòde on your mandate on you. ní ẹ̀tún ti dé ọjọ́ wo lè amú ìròyìn wà tán láwọn disco wọ́n ta iná fún àwọn tí ò ní mítà wọ́n gbowó ju wọ́n ṣe bóyá kan bó ṣe kan gbowó lọ ẹ̀yìn dé lónìí báyìí ẹni ẹ ti generate mọ́ kódà à ń bọ̀ ń bẹ̀ gbogbo tí minister of power sọ àgbẹ̀yìn débẹ̀ lónìí náà ni kò ní dọ́là. ó dá o ilé táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ní ìsìn òun náà ní ti AGF Anthony General of Federation bàbá Fagbemi òun la gbọ́ tán sọ wípé àwọn náà fẹ́ defend pẹ̀lú àwọn agbẹjọ́rò míì ni o tán sán lẹ́nu gangan àwọn sáànù náà máa ń pè ní pé wọ́n sán lẹ́nu kì í ṣe ìbú o wọ́n náà fẹ́ defend ààrẹ Tinubu lórí emergency rule tán declare ní Rivers ṣe mọ̀ pé àwọn gómìnà PDP mọ́kànlá wọ́n ti gbé wọn lọ sí Supreme wọ́n lẹ́jọ́ ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí bẹ́ẹ̀ náà làwọn yẹn náà nígbà tí wrestler méjì bá fẹ́ jà náà jọ́ọ̀gì wípé sẹ́ẹ̀ àwọn ti ṣetán wípé sáànù mẹ́jọ àbí méje náà ti lọ pètò lẹ̀ bẹ́ẹ̀ náà ní gbogbo àwọn Anthony General state àwọn mọ́kànlá mo ní ó ti ẹ̀dá bẹ́ẹ̀ Anthony General versus Anthony General ìkan jẹ́ federal ìkan jẹ́ state ni ṣùgbọ́n nínú ẹgbẹ́ wọn nínú ìmọ̀ òfin wọ́n jọ ní ìmọ̀ bákan náà ni torí sáànù ní gbogbo wọ́n sán lẹ́nu gan nídìí èyí à ń gbé wọn bọ̀ wọ́n máa kojú ara wọn wọ́n ti ṣetán àti defend ara wọn báyìí
á fún yín níròyìn lẹ́kùnrẹ́rẹ́ a ní rí jù báyìí lọ́nà àwọn àkòrí ìròyìn wa fún tòní ní pápá àpá ẹjẹ́ àwọnú abala tí ó mọ̀ kan abala sánáwọlé also known as abala ìsọ pé pọ́ọ̀rù ẹ̀tọ́ kẹ́sì pọ́ọ̀rù mo ti fẹ́ yà yín o no time to check time ẹni mo ti ń fàṣì jù lẹ́ni ó dáwọ́ yá ẹ jẹ́ ń fún yín ní ìṣẹ́jú kan 1 2 ó yẹ ẹ ṣe pọ́ọ̀rù pa ṣé kíìsì ẹ fẹ́ ṣe ni kíìsì ti mọ́ yín lára ẹ fẹ́ ṣe mu sin pọ́ọ̀rù ni ẹ ṣe ẹgbẹ́ àtúnyà pọ́ọ̀rù ẹ ṣe pọ́ọ̀rù mo ti sára sí lójú ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news bẹ́ẹ̀ náà ni ẹ lè pè ní abala pọ́ọ̀rù bó ṣe ń lọ nìyẹn ẹ jẹ́ káà náà bá dá sí ẹ jẹ́ káà náà bá dá sí báyìí bá ti ń yí ìṣọ̀lá ká mọ́ bá wọn yí ìròyìn ti sọ síwájú nù. àkọ́kọ́ nínú abala sánáwọlé tòní ẹ̀yẹ́jà sáré dé Ọ̀ṣun state níbi tá a ti gbọ́ wọn ní ìjà fẹ́ bẹ́ẹ̀lẹ̀ láàrin PDP àti APC wa ní kí ló dé ṣe bẹ́ẹ̀ ti jogun omi ṣe bí Adeleke ti fọgbọ́n sí i ẹ mọ̀ pé wọ́n dìbò àwọn alága láìpẹ́ yìí tí àwọn APC ní àwọn ò ní bọ́n dá sí tó fẹ́ di wàhálà tó fẹ́ di apọn ṣùgbọ́n nígbà tí àwọn ti PDP àwọn náà ń wìn ní gbogbo ìjọba ìbílẹ̀ ṣùgbọ́n Adeleke pàṣẹ pé kọ́mọ́ ti resume ṣẹ́ pé kọ́mọ́ ti lọ sí ọ́fíìsì torí àwọn ti APC tán ti kú ń bẹ̀ tí Adeleke lẹ́kọ̀ọ́ ẹjọ́ sì wà nílé ẹjọ́ wọ́n sì ń bára wọn fà wọ́n yẹn náà wáyé arípa wọn ò ní kúrò lọ́fíìsì àwọn méjèèjì ò sì lè jọ lèrè mọ́ àsáàní ní sáàmà méjì lọ́fíìsì kan òun ló mú kí Adeleke ní kọ́mọ́ ti wọ̀ṣẹ́ ṣùgbọ́n ní ìsìn wọ́n wá ní àwọn ti APC àwọn sáàmà ti APC wọ́n láwọn náà ń ṣe bí alága báyìí wọ́n náà wá ń lọ sí àwọn ọjà wọ́n náà lọ ń gba owó orí wọ́n máa gbà lọ́wọ́ àwọn ìyá lọ́jà pé kò sì dé inú àkáǹtì ìjọba àwọn ò sì recognize wọn gẹ́gẹ́ bí tìjọba ṣùgbọ́n àwọn tán recognize tẹ́yìn náà dìbò fún tó jẹ́ ti PDP ìgbóná náà fẹ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ ṣùgbọ́n wọ́n ní ó sàn rọra fi abo ṣe tábàlẹ̀ yẹn fa abo ṣe nǹkan kò fakọ sí Adeleke ń fa abo ṣe ni abo ó ń fa abo ṣe nítorí kò fẹ́ jà tíjà bá lọ bẹ̀rẹ̀ APC náà ti rẹ̀rọ rẹ̀ nú wípé àwọn ò fàjà tán bá sì lè fàjà yóò fún ààrẹ Tinubu láàyè pé kó declare emergency rule ń bẹ Adeleke ò sì fẹ́ wọ́n mọ̀ rè yọ òun náà bọ́ ṣe yọ Fubara ẹ sì mọ̀ pé kan náà àwọn olórí àwọn ẹgbẹ́ APC náà ó ń pe ìpè wípé káàrẹ Tinubu wá declare àwọn níyẹn ló ń ba Adeleke lẹ́rù ṣùgbọ́n nígbà tó náà ti wá lọ bẹlẹ́ngọ tí ò fa wàhálà wọ́n láwọn APC ló wá ń fìràn rẹ̀ ní ìsìn tán wà ń wàhálà wípé sẹ́ ó wájà á dà ní nǹkan tí wàá sọ Nàìjíríà báyìí láti wá ṣe ìjọba di wàhálà òṣèlú tún ti dàrú mọ́ yín lọ́wọ́ bẹ́ẹ̀ bàbá ṣe ń yọ òrùka lọ́wọ́ yín lẹ́ tún ń bọ̀ mí imagine ìyẹn náà sáré lọ ilé ẹjọ́ wọ́n tún lọ ṣe àwọn kóòtù kìíní kan kóòtù náà dájọ́ pé ẹ̀rẹ̀ ìdìbò nítorí bàbá Fágbèmí náà ó wà lára àwọn tán kìlọ̀ fún gómìnà Adeleke ńgbà náà pé àwọn ò gbọ́dọ̀ rí kẹ́ẹ̀dìbò òfin lẹ̀ ń tẹ̀ lójú mọ́lẹ̀ o ṣùgbọ́n ní ìsìn ó jọ pé àwọn yẹn ń wájà àwọn táwa ló yẹ kó gbowó orí nígbàtí àwọn tán yàn sípò lẹ́nu ọjọ́ mẹ́ta tó jẹ́ di PDP wọn náà ló ní kọ́mọ́ ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ so wá yẹ kí APC náà máa wọnú ọjà kán lè máa gbowó orí tẹ́ ẹ bá gbà á ibo lẹ̀ ń kó lọ ibo lẹ̀ ń fi jíṣẹ́ sí ṣe rí pé òṣèlú Nàìjíríà ó ti dàrú gbogbo wọn ò mọ tán sí mọ́ wọ́n kàn ń fi orí àwọn ọmọ Nàìjíríà wọ́n fi wọ́n gbára wọn ni àwọn náà sì rí wọ́n gbé orí wọn lẹ̀ wọ́n tún gbélẹ̀ nínú ìdìbò míì tó ń bọ̀ ẹjá kó ń bẹ́jàre ẹjá dé South Africa mi ò mọ̀ pé ajínigbé náà tún wà ní South Africa a mọ̀ gbọ́ pé orí púpìtì níbi tí pásítọ̀ kan ti ń ṣe wàásù ibẹ̀ náà mọ̀ ti gbé lọ mo ní ṣé ìṣe tijọ́ sí tí wọ́n kó góòlù àti Amẹ́ríkà nìyí wà pásítọ̀ tí wọ́n kó góòlù kó gbogbo ẹ̀sọ́ ọ̀run gbogbo ọwọ́ ẹ̀gbà ọrùn táwọn olè tán rè rọ́ọ̀bù ẹ̀wọ̀n nínú ṣọ́ọ̀ṣì wọ́n ní kì í ṣe lè wọ́n ní South Africa lélẹ̀ ìwà òṣùmọ̀ ibi tó náà ti ń ṣe wàásù ibẹ̀ ni àwọn agbébọn tán ti wọ ṣọ́ọ̀ṣì tí wọ́n sì gbé oníwàásù lọ wọ́n ní àwọn agbébọn ti jí pásítọ̀ ọmọ ilẹ̀ Amẹ́ríkà wà ní ṣùgbọ́n South Africa
ló wà. Wọ́n ti jí gbé lọ o nínú ilé ìjọsìn lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́ ní South Africa. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Captain Andrew Betge sọ fún BBC pé àsìkò tí George Sullivan ṣàkóso ìsìn lọ́wọ́ nínú ìjọ Fellowship Baptist Church tó wà ní Motherwell ní àwọn ọkùnrin 4 tí wọ́n lo ìbòjú ṣàdédé yabo ilé ìjọsìn náà pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn. Ọlọ́pàá ní àwọn 4 náà jí ẹ̀rọ ìléwọ́ 2 kí wọ́n tó sá lọ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Fortuner tó jẹ́ ti pásítọ̀ ọ̀hún. Mọ́tò rẹ̀ náà tó fi jí gbé lọ o. Ọlọ́pàá ṣàwárí ọkọ̀ náà níbi tí wọ́n gbé sí àmọ́ wọn kò kófìrí Sullivan tó jẹ́ pásítọ̀. Agbẹnusọ kan láti ọ́fíìsì ìjọba Amẹ́ríkà sọ fún BBC pé àwọn ti gbọ́ pé àwọn kan jí ọmọ ilẹ̀ Amẹ́ríkà gbé sá lọ ní South Africa. Wọ́n fẹ́ bá Trump, wọ́n fẹ́ rí ìbínú Trump. Ẹ sì mọ̀ pé láìpẹ́ ní Trump ṣe lé ambassador wọn, ambassador South Africa tán ló ń tàbùkù ìjọba Trump. Wọ́n lè padà sí ìlú rẹ̀ pé padà ẹ̀yìn ẹlòmíì wà, ẹni tó bá tí ò bá ti respect ìlú àwọn ò ní ìgbàláyè lórí sọ́ìlẹ̀ àwọn. Ṣùgbọ́n èmi rò pọ́n ní gbogbo ibi tí embassy bá wà, embassy ìlú kọ̀ọ̀kan bá wà lórílẹ̀‐èdè kan pé bí wọ́n máa ń fojú ìlú yẹn respect tán bá fún ìlú yẹn náà máa fún embassy yẹn. Embassy Nàìjíríà tó wà lọ́dọ̀ wa ń bí ní ìsìn tó bá ti sáwọ̀ bẹ̀ wọ́n ní wọ́n lè mú ọ àṣẹ̀rọ́ ni tán fi lè lé odidi ambassador padà lé wípé ilẹ̀ Amẹ́ríkà rèé a fún yín privilege ni most of these things. Lọ́ọ̀kan wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé ìjà tó wà láàrin South Africa àti Amẹ́ríkà wọ́n lòun ló ń pọ̀ ọ́ dé ibi tí wọ́n ti jí ọmọ Amẹ́ríkà gbé báyìí. Ṣùgbọ́n àwọn ọmọ Amẹ́ríkà láwọn ò ní sinmi o pé àwọn ọmọ ìwúlò ẹ̀mí kò sì dìgbà tí ọmọ Amẹ́ríkà bá pọ̀ kán tó jí wọn gbé tó pọ̀ pé èèyàn kan ṣoṣo in fact kó sọmọ kékeré tán sẹ́ẹ̀bì pé àwọn ó jà fitafita, àwọn ó sọ̀rọ̀ bí agbọ́n, àwọn ó lo intelligence àwọn satellite àwọn wà ní space, àwọn ó fi wà mọ́ ẹ ti gbàgbé wípé South Africa náà wà lára BRICS, wọ́n ní àtìlẹ́yìn Russia. Mo ní gbogbo ọ̀nà náà sáfin wájà ara wọn. Nínú àlàyé Betge tó ṣe fún àwọn oníròyìn ní wọ́n ti taari ìṣẹ̀lẹ̀ náà sí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ Hawks tó ń ṣèwádìí àwọn ẹ̀sùn tó nípọn. Agbẹnusọ fún ẹ̀ka Hawks ọ̀gágun Abẹ́lẹ̀ Fúnbà ní ọlọ́pàá ń ṣiṣẹ́ takuntakun láti lo gbogbo ọ̀nà tó mọ̀ láti ṣàwárí ọkùnrin náà pé àwọn ó sì fi ojú gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìjínigbé rẹ̀ àwọn ò fi wọn náà òfin o. Jeremiah Hall tó sọ̀rọ̀ lórúkọ mọ̀lẹ́bí Sullivan ní ìyàwó àtàwọn ọmọ rẹ̀ wà nínú ilé ìjọsìn lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ṣojú wọn náà ṣe gbé bàbá wọn àtọkọ wọn lọ. Hall sọ pé wọ́n mọ orúkọ rẹ̀ nígbà tí ìyá ọkùnrin náà Tóyà Montorinkan sọ̀rọ̀ lójú òpó Facebook rẹ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún bà òun nínú jẹ́ gidi. Ó fi kún pé aṣòfin Amẹ́ríkà àti ìjọba ilẹ̀ náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti ṣàwárí ọmọ òun títí di àsìkò tí à ń kọ ìròyìn yìí. Àwọn tó jí ọkùnrin náà gbé kò tí ì béèrè owó ìtúsílẹ̀ ohun. Àwọn ti ṣàǹfàrà, wọ́n ti ń béèrè 100 million tiwọn. Ó mọ̀ ga o. Nínú ilé ìta àtúmọ̀ fi tọ̀tọ̀rí yín nínú abala sáná wọlé. Yabuse gàdà kádọ́dọ̀ Vedakman oúnjẹ bẹ́ẹ̀ ni kò fẹ́ gbéná wojú Dr Abati. Dr Abati sọ̀rọ̀ kan ó ń fi Vedakman wé Portable olóhùn ó dá lóhùn mọ̀ dá lóhùn olóhùn ó dáhùn ó dá ẹjẹ́ àgbọ̀ dáhùn tó fún Dr Abati torí ẹnu Dr Abati rọ Dr Abati náà ìmọ̀ sí bí ọmọ kékeré. About Vedakman Martin Ose. I appreciate his enthusiasm, almost like Portable. Getting overexcited over many things. That's Abibo Okikiola, who now says he wants to fight Anthony Joshua and all that, and he's looking for... Dr. Abati, is the fact that you think that you have the moral ground to talk about Vedakman to the point where you want to water down my efforts in order to create awareness surrounding the trafficking issue by comparing me with Portable? You think you have the moral ground? I mean, you think you thought you have forgotten? Is this not you in EFCC cell? See your belly, see how you did, you and Fanika Yode and co. See now, why did they take you to EFCC? You once had an opportunity to turn things around in the country. What did you do? Let's read what you did. Why we arrested Abati, EFCC. Let's go to why you were arrested. The Economic and Financial Crime Commission, EFCC, has given reason for the arrest of the former presidential spokesman, Abati, on Monday. The commission said in a post on its official Facebook that it invited Abati to its headquarters in Abuja to explain his role in an alleged mismanagement of the nation's funds during former Goodluck Ebele Jonathan's administration. The EFCC said Abati honored an invitation by EFCC at the agency's headquarters in Abuja, Nigeria. He is presently telling operative of the commission his role in the alleged mismanagement of the nation's resources through his office. We shall keep you posted.
Daily Sun, the specific reason Abati was invited, it has to do with the ONSA money. The EFCC also arrested and detained former minister of Federal Capital Territory, Bala Mohammed, over 1.2 trillion fraud. Now, if you go to the next slide, it says that similarly, the commission has quizzed former special advisor to President Goodluck Jonathan on media publicity, Dr. Abati, in connection with the controversial $2.1 billion arms deal scam in the office of the former office of the National Security Advisor, Onsa Dansuki. It is still unclear how much the anti-graft agency has accused him of collecting from the alleged arms deal. So you see where they carry your name go. No matter how you try to water down me, you can never tag me. EFCC can never on earth pick me for fraud. Pick me for fraud. Even the Portable way they try to pay me with, they can never pick Portable for fraud. Say carry government money where they're supposed to be better people life, you carry on. From nowhere, you don't feel say, okay, yes, 2016 have passed, you know, you did like this, now you sit down for this thing, be a tribal bigot. This is not the first time you are doing this thing for Abike Dabiri. You did it in 2022. So that's why I'm responding to you. You did it in 2022, and I'll play the video as well. You did it in 2022. When they said when Indians were attacking Nigerian students, they were buying Nigerian students. Have you forgotten? When somebody reacted to it, Abike Dabiri called the person and not there. And you were on a rise that time to defend her. Again, tribals. I don't even know how you take a doctor for your name. Maybe now you be doctor of doctoring documents. See where they put your name. The FCC carry your belly. Fraudster belly where you carry. According to EFCC now, what they call you. And you have the audacity. The annoying part of everything. He said that day, he could not even open his mouth to highlight anything about the girls. To even educate people about trafficking. He didn't even do that. I was expecting him, okay, as he talked that thing about that man now, let's wait for him to say, okay, so Nigerians and the immigration, you need to do your part. Nigerians, be careful. You know, these are the measures that we need to take in order to protect our girls, in order to protect our boys from being trafficked. Just went there to try to defend that non-Kedabiri that does not respect Nigerians and does not respect the life of people. Just they there to do camouflage work. Tribal bitch. Don't try to open your mouth in that your arrest station and talk about me. If you want to talk, let me come to your station. Let's talk about you and what you do with the money that they allege that you stole. When I sit down for that arise, especially you. People want to talk about that people in the country, but when you had the opportunity, see where they put your name. EFCC picked you up with your big belly. They picked you up. So you did there black like Dudu Osun. You be like under pot. Be like under the bed. Let him see face. Be like my bag, my pouch. You didn't want to judge me. He act like Portable. Like the Portable, you are trying to look like a fool now. You basically now you try to say they do things like Mumu. Even the Portable, if they give an opportunity where they give you. See the video. Few people, let me play the video so that I go know it's how he did it in 2022 for Abike Dabiri still. Watch. Reactions have trailed comments made by the chairman of the Nigerians in Diaspora Commission, Abike Dabiri, who in a recent Twitter post responded to a comment by using an insulting word while addressing the attack of Nigerian students in India. Well, on October 17th, the video showing Nigerian students being attacked at a university campus near Delhi, where 30,000 Nigerian students study, surfaced online. The chairperson took to Twitter to respond to the tweet, saying that the issue had been resolved. The Twitter user, who felt her response was unsatisfactory, commented using an insultive language, mumu, and said that Abike supports a failed government and was equally part of the failure. While responding to the Twitter user's comment, Abike used the word ode. It generated concern from various people, including Obi Ezekwesili, who described the response as messy and asked Abike Dabiri to clean it up. Well, let's take a reaction from Fola, who wrote, one person whose job is to protect Nigerians in the diaspora and facilitate relationships with the international community just stereotyped the community of Nigerians living in Indonesia because she was personally insulted, a stereotype she should be working hard to dispel. Dr. Abati. Okay, it's a matter of perspective. There's a lot of abuse, a lot of vitriol on Twitter. What Abike Dabiri did, I thought was in order. When that incident occurred Friday, Saturday, in that university, Goenka University in Gujarat, India, as a result of a football match, and then differences between Nigerians and the Indian students. She put out a statement and said, look, the Nigerian mission stepped in immediately, and that about 83 students, were rescued. The Nigerian mission in India also engaged the authorities, the Indian authorities, and also the school, and they got concrete assurance that the situation will be addressed. Yes. And she ended by saying, look, anybody that has any issue should please report to the Nigerian mission in Delhi, who are well apprised of the situation. So very plain, direct statement.
statement showing support, emphasizing citizen diplomacy. So I don't. Ruben Abati. Abati. You see him. It's not your first time. And all those people they defend Abike Dabiri, it's not her first time. You can see. That's who she is. That camouflage just they do. When she knows that they report problem to her every time. You want to know, say that woman a best person. You know how many times I don't call her attention to Nigerians when they did Libya? She don't talk anything. She don't open her mouth. The moment when she feels the one no concern her, she'll quickly want to use and shine. But for there, she go shoot herself for leg. That Libya one will wait for you with them. People they give you Abati, sorry. They talk. You won't water me down? You know what I see? For every course when they be the verse. I don't tell you say we don't give government official 24 hours or time. What the taxpayers' money they who they pay them? And those kids not in diaspora, be send all the traffic victims there for diaspora. Even if the traffic them reach there finish, they don't stay for the long time. Trafficking don't pass, they don't start to suffer. They're in diaspora. Your mouth just there they talk because you want defend your colleague. You better be careful with me. Better be careful with me. Not people like you can criticize me. You know possible. You had the opportunity. You sat down in power and I wanna sit down for power for good luck ability to Jonathan regime. Why for do a lot of things for this country? What I not do? Today you don't come down. See where you go to sit down. Meanwhile, shout out to Rufai and that beautiful lady there because I see. Ó yá olè táwọn fi káde gbogbo rẹ̀ lẹ́ẹ̀kẹ́ bá lè mọ̀ wípé òṣèlú Nàìjíríà ó ti forí sánpọ́n. Wọ́n bá ní nǹkan forí sánpọ́n, ó ti forí gbálẹ̀. Ọjọ́ wo la mú ròyìn wá fún yín tá mú àwọn obìnrin wá ní Rivers tán yarí wípé tán sọ wípé bring Fubara back. Tán ní àwọn làwọn fọwọ́ àwọn yan Fubara. Ṣé àwọn ò ní gbà fún emergency rule? Ara kéèsì ẹ̀ ló ń jà rìnrìn tí àwọn akọni ń palẹ̀ ogun mọ́ ní tán fẹ́ lọ Supreme rèé kọjú ara wọn lórí ẹjọ́. Ogun ẹjọ́ ni o, kì í ṣogun ìbọn o. Ẹ jẹ́ mọ̀ pé nígbà lè ó fi mọ́ láàárọ̀ yìí. La bá tún rí àwọn obìnrin míì, àmọ́ bóyá wọ́n tán sí ti Fubara náà ni bóyá lọ sí ìdí aṣọ ni. Bóyá sì lọ kó àwọn míì wá. Náà bá tún jáde náà bá ní fọwọ́ sí emergency rule. Mo ní nínú ìbẹ̀rù náà. Nàìjíríà ti wá ó ti di wọ̀ọ̀rọ̀ nǹkan tọ̀ pé tẹ̀yìn bá rò pé ẹ lè ṣe anti-protest àwa náà á ṣe pro-protest. Ṣé ibi tí Nàìjíríà ń lọ ní ìsìn pé kò sẹ́ni tí ò léèyàn, àwọn kan ń sanwó fáwọn èèyàn, àwọn kan ń jáde wọ́n dúró fún ìlú. Ṣé wá rí ìfàsẹ́yìn ńlá ló dé bọ́n nítorí tẹ́lẹ̀ àwọn èèyàn ti believe pé àwọn obìnrin tó jáde yẹn pé àwọn abiyamọ tó jáde tán láwọn àwọn ò fẹ́ emergency rule ní Rivers pé àwọn fẹ́ Fubara padà. Gbogbo ojú tó bá ń wò wọ́n from outside Nigeria ń tán máa believe nìyẹn. Ṣùgbọ́n ní ìsìn tán tó ti wá ṣe tàwọn tí wọ́n ní àwọn fẹ́ ẹ wá rí wípé ìbàjẹ́ ti wọ̀ wọ́n lẹ́wù. Ara tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Natasha rèé o. Tọ́wọ́ kan ní kan yọ Ọlọ́run ló sọ pé àwọn yẹn ní eégún tó kọ́kọ́ wòran. Eégún tó bá ti kọ́kọ́ wòran Ọlọ́run ló yọ Natasha wípé eégún tiwọn ló kọ́kọ́ jó eégún àwọn yẹn àwọn ọ̀tá rẹ̀. Torí ẹ̀ náà ṣe wòran gbẹ̀yìn. Ṣùgbọ́n eégún tàn Fubara ló kọ́ jó báyìí o. Ṣé ìsàn náà mọ̀ wòran báyìí funfun nẹ́nẹ́ làwọn eléyìí wọ̀ o. Wọ́n lẹ́yìn Ààrẹ Tinubu náà wà o. Tó wá mú òṣèlú tó ti mú òṣèlú ba nǹkan jẹ́rìí o. Wọ́n ní state of emergency is constitutional. No tribal war in Rivers State. No more Fubara. Ṣé gbọ́ àwọn ọ̀tá rẹ̀ náà? Ẹ sì mọ̀ wípé gbogbo èèyàn kọ́ ló dìbò fún. Ṣùgbọ́n àwọn tó dìbò fún pọ̀. N tó fi sọ ni wípé wọ́n ní agbára. Ààrẹ Tinubu ò lágbára láti yọ ẹni tí àwọn aráàlú dìbò yàn. Ẹ lágbára a kàn ń ṣàtúnwé asán lórí ọ̀rọ̀ yìí. Ibi tẹ́ ti mọ̀ pé àwọn Nàìjíríà ní gbàbọ̀dé fúnra wọn o. Pọ́ìntì kan ṣoṣo ó ti tó, ẹyọ kan ṣoṣo yẹn ti tó wípé ẹ bí mi wọ́n bá ti ẹ̀ ní bọ́bì gbogbo ariwo tó ọmọ pa ìpé Nàìjíríà ò lè dá Nàìjíríà ò lè dá mọ́. Kí ló rí? Kí ló dé tí wọ́n wà optimistic? Máa sọ fún ọmọ alẹ́mi náà ti wà optimistic rí. Ẹ lọ wórí Facebook page mi. Mo máa gbé Nàìjíríà sórí ni pé tẹ́ bá ń sọ̀rọ̀ Nàìjíríà ẹ má dàpọ̀ mọ́ àwọn olórí
olórí ni ò dáa, olórí ni ò sunwọ̀n, Nàìjíríà dáa, ìlú tó ń sàn fún wàrà àti fún oyin, ìlú tó wá ń sàn fún wàrà àti fún oyin tí ò wà lólórí gidi. Bí ìdí bá bàjẹ́ síbi tó nídìí ní ó jà, sójú àpá lè jojú kìíní mọ́ ni, só lè jojú ara mọ́ ni. Nàìjíríà gan mọ̀ lára pé irú àwọn olórí tán ń rúlù òun yìí Ọlọ́run kọ́ ló kó wọn síbẹ̀, pé wọ́n ti bà nǹkan jẹ́, wọ́n ti waste nǹkan àlùmọ́ọ́nì tí Ọlọ́run ṣẹ̀tọ́ fún Nàìjíríà. Torí ẹ̀ mo sì jáwọ́ ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé 2 type of people ló wà. Àwọn kan wà wọ́n máa ń lò wọ́n láti fa ìrìn àjò sẹ́yìn ní irú wọn làwọn ilé. Bó làwọn èèyàn ó sì gbé plákáàdì wípé you don't want Fubara tó sì jẹ́ pé àwọn tó dìbò yàn án sípò wọ́n pọ̀ ju ẹ̀yin yìí lọ. Bó lẹ́ẹ̀ṣẹ̀ tẹ̀lé tí òfin ò fọwọ́ sí, ó lágbára Nàìjíríà o. Torí ẹ̀ tẹ́ bá rí èèyàn kan tó ń ṣe protest, á ṣe protest ni àwọn náà wọ́n ti já ọgbọ́n yín ní ìsìn. Àwọn náà ó rè kó àwọn èèyàn wọn yàtọ̀ sáwọn ẹrúkú o tán fẹ́ dàrú o. Àwọn náà ó rè sponsor àwọn èèyàn kan. Ẹ̀yin náà gbé placard, ẹjọ́ wá pàdé bó ṣe Eagle Square lẹ ti fẹ́ lọ sí ti yín, ẹ̀yin náà ó pàdé ń bẹ̀. We don't want it, we want it, we don't want it, we want it, tílẹ̀ ó fi sú. It is not a protest, but a peaceful movement. Rivers Women for Peace and Good Governance. We gathered in our numbers today just to showcase to the world that Rivers State is peaceful against the negative information or news making around the globe. And when you look at us today, we appeared on a white attire, which represents purity, peace. In other ways, we are telling the world of passing information or message that Rivers State is peaceful. Ẹjọ́ gbogbo ẹ̀yin olóye ẹ̀yin mọ̀mọ́ bàbá ẹ̀ mọ̀ bá ń fòye gbé o láwọn wà peaceful. Torí ara tí Ààrẹ Tinubu fi ní wọ́n declare state of emergency ni wípé Rivers State ò wà peaceful. Ṣé ń gbà tí sole administrator tán yàn bẹ́ẹ̀ débẹ̀ ni wọ́n ṣe wà peaceful. Wọ́n láwọn wọ funfun ṣùgbọ́n inú wọn dúdú. Rivers State is peaceful. Ó dà kí ló mú Ààrẹ Tinubu? Wọ́n ń yíra wọn bọ̀ lẹ́sẹ̀ ni. Kí ló mú Ààrẹ Tinubu lọ declare state of emergency ní ìpínlẹ̀ tí ó wà peaceful? Wọ́n kó bára wọn lé ẹjọ́ ni. That everybody residing in this state is going about their normal business. Right, Uche, speaking about Vice Admiral Iboke Teibas, he just recently appointed sole administrators for the 23 local government areas of Rivers State, and he also approved the reconstitution of some boards of agencies, commissions, what have you, those who were earlier suspended. Do you agree with critics who said that he is appointing Nyesom Wike's cronies into these positions? I think the last time I checked, the sole administrator is not a politician. The sole administrator is neutral. Like him, he credited a statement today that he came to restore peace in Rivers State and not to go into politics, but to ensuring that Rivers State is peaceful. And that is what he is doing. So I totally disagree with you. Anybody saying or insinuating that his appointment lies on the supporters of Nyesom Wike, that is not correct. The appointment is in line with what he has come to do by ensuring that peace is being totally restored in our dear state. Ó mà ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ìlú tí aninilára wọn ti ní wọn lára ṣùgbọ́n tán náà mọ̀ọ́mọ̀ tí wọ́n ń gbè sí àwọn aninilára wọn lẹ́yìn nítorí tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n máa gbà ní ìlú tí àwọn èèyàn ti kọ́kọ́ béèrè fún justice náà kan náà tún ti wá kóra wọn síta, wọ́n dá aṣọ ẹlẹ́gbẹ́jọdá, wọ́n dá ní funfun nẹ́nẹ́, gan ló yẹ kán wọ dúdú torí ọ̀fọ̀ ló ń ṣe wọ́n tán mọ̀ yìí. Ọ̀fọ̀ ló yẹ kán máa ṣe kì í sàn ló yẹ funfun ò tọ́ sí wọn rárá. Wọ́n wá jáde wọ́n nínú àwọn dùn sí emergency tí Ààrẹ Tinubu dálẹ̀. Àwọ̀ àmọ́ bóyá sanwó ìròyìn ni o ṣùgbọ́n náà pọ̀ o. N tí ò lè jẹ́ kí Nàìjíríà lójútu rèé o. N tí ò lè jẹ́ kí Nàìjíríà ní lọ síwájú. Tí ó fi wà lójú kan bí omi adágún rèé o. Bó bá sì ti sú omi adágún, òun náà yá da wọ̀rọ̀wọ̀rọ̀ yóò dàrẹ̀yìn ló bá di ọ̀la ń rẹ̀yìn nígbà tí àwọn kan jáde tán ní àwọn ò fọwọ́ sí tí òfin ò gbèsè lẹ́yìn tán míì tó wá jáde tán ní tó tàbùkù òfin gangan tó fojú òfin gbolẹ̀ náà fọwọ́ sí ìzínà ìjùjú. N ti ṣe Nàìjíríà nù ẹ jẹ́ àpò ń bẹ́ àníyí jù báyìí lọ́nà abala ti abala sáná wọlé
àyà ìwọ náà wá sí pọ̀ fáwọn èèyàn wa ní abala comment section mo kàn láìkì ẹni aláṣejù mi ti ń pọ̀jù lórí pọ̀ ọ̀dà wọ́n já mi lórí ẹ̀ àyà wá gbé àwọn olólùfẹ́ wa jáde jágbangba kó gbé wọn sátẹ́gùn nínú abala comment section. Màtúkì káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa àti yàwá Grace olùṣòótọ́ wọn ni anyone who mistakenly join army now has no future for himself or herself. We are all planning to exit Nigeria. Why joining Nigeria army again? To me, there is no need, jare. Let them give all the slots to repentant Fulanis, jare. Yoruba nation, Yoruba sovereign nation. No going back. Wọ́n kó nǹkan panu ránṣẹ́ sí àwọn fi love sí i. Ṣùgbọ́n wọ́n bá kó fún táwọn Fúlàní ìbágbà gbogbo slot tán tọ́rọ̀ bá dọ̀rọ̀ ọjà tó dógún ibo ni àwa táwọn complain pé àwọn Fúlàní gan-an wà ń di náà ti gba nǹkan ogun jù àwọn náà wà nínú iléeṣẹ́ ológun jù. Mọ́mí Tina Packard wọ́n ní fowl don waka go market e no come back again no e don enter one chance e don enter soup ó ti wọnú ọbẹ̀ lọ bẹ́ẹ̀ ni. It's time for Yoruba kings to come together for betterment of the Yoruba people. Bobby, thanks a million for the info. Wọ́n tẹ love sí mi alárànbarà bẹ́ẹ̀ náà ni wọ́n bá ń kó flower mele rose flower olóòórùn adùn wọ́n bá ń kólé. At Dele Ayeni Bamini, it's okay for Ibadu to have a feeling of what we are enduring in this nation. Shame on him. Wọ́n mọ̀ tí rí mọ́tò ẹ̀ padà. Wọ́n tètè mọ́ ríru tiwọn. Tọmọ mẹ̀kúnnù náà ìrí. Abẹ́ rí eléyìí tí wọ́n tó rè bá ọlọ́pàá pé wọ́n jí mọ́tò ń lọ kán bóun wá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọlọ́pàá rí mọ́tò. Wọ́n sọ mọ́tò rẹ̀ di patrol van. At Bodun Shayo, wọ́n ní Anago is the name that Yoruba are still referred to till date in Cuba and Brazil. Ẹ ṣeun tẹ́ gbé wa débẹ̀ wọ́n ní Yorùbá ní jẹ́ Anago. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní Bobby kí àwọn tí wọ́n ní oògùn ìbílẹ̀ láti ṣe báyé kó àwọn oògùn náà jáde láti dojúkọ àwọn Fúlàní àwọn alágẹmọ ayílála àrà Ṣàngó Ọya Ọbàtálá etc. At Martin Adebowale Bamini, this is beginning to look like Afghanistan 2.0 when we start talking IED on a major road. I don't think we have clue what's up. Àwọn èèyàn mọ̀ tí wọ́n tó ṣẹlẹ̀ ní títì kan mọ́ lé IED sójú títì ó ti di Afghanistan. At Ahmed Akinlabi Bamini ibà àwọn ibà gbé kọ́lọ́run ọba kó bá gbé yòókù kó bá gbé dórí. Wọ́n tẹ̀síwájú wọn ní tá a bá láàmú ní ọ̀làlà mú ẹ tí ń pọ̀fọ̀ o. Baba Tinubu's case was inconclusive and uncertain. Mohbad's theory. Yoruba and Oba was coined out from Arabic words. Detailed tomorrow because of 5 lines rules. Ẹ fún wa ní detail àgbàyìn láàyè a fẹ́ mọ inú Arabic word tó ti jáde. Torí bá a ṣe ń gbé oríṣiríṣi rèé o. Kẹ́ẹ̀sì fi fáàkì sí ní ọba àmì ọ̀dà fún yín bẹ́ẹ̀ náà ni àtẹ̀mídìrí Adéwùmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yóò dára fún yín àmì ò àtẹ̀yìn náà ìbá dára kí a pé bàbá wa ń dé Abímbọ́lá kó bá wa dá ifá sí ọ̀rọ̀ Yorùbá nation o kí a bá lè mọ ohun tó yẹ kí a ṣe nítorí ó dàbí ẹni pé nǹkan kan wà tí ó ń fa èdè àìyedè èwo ni kí ọba máa bára wọn jà bẹ́ẹ̀ rí láàkó yìí ṣé táìmù ló tún yẹ kó jẹ́. Wọ́n ní àtàrí ẹni tún ìdí rẹ̀ ṣe ó ń fi ògùrọ̀ ṣẹ̀sìn ògùrọ̀ ìbárí ẹni tún ìdí rẹ̀ ṣe ìbásùnwọ̀n ju àtàrí lọ òwe àgbà ni ẹ pa mí ìbá mi ó ti kọjá 5 lines ẹ mọ́ bínú. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ó máa ṣe Omiduguri Yarwa ní agbébími ní Borno province pẹ̀lú gbogbo àwọn àbúrò mi nínú ìbágbépọ̀ àlàáfíà láìsí ẹlẹ́yàmẹ̀yà tàbí ìjà ìyàtọ̀ láàrin gbogbo ẹ̀sìn. Shettima Modu Sheriff àti Ndume ló kó wa sí ọ̀rọ̀ Boko Haram ṣé pé a lè pè yín ní ọmọ Maiduguri náà ó ga o. Àtìyàwó Ọlápéjú Àṣàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà sojú abẹ́ ń kó ṣé ọ̀rọ̀ Mohbad ni àwọn ènìyàn ń fà mọ́ ara wọn lọ́wọ́ nígbà tí dẹ́rẹ́bà ti sọ òdodo ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá wá bẹ́ ṣiṣẹ́ kí wọ́n kó gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú rẹ̀ ní ọjọ́ yẹn kí wọ́n fi ọwọ́ líle mú wọn nígbà náà ni wọ́n tó máa rí òtítọ́ nǹkan tó pa Mohbad. Àdúrà kò lè sọ òtítọ́ ìyẹn àbúrò Mohbad ó ti kọjá 5 lines ẹ̀wọ̀n bínú ìyá wa ó ń jọ bí ẹni pé ẹnu dẹ́rẹ́bà yẹn gangan ni òótọ́ ti jẹyọ báyìí.
àtàbí ọdún adéyẹmí bá mi ní Ọ̀gbẹ́ni Bobby mi ẹ kú ètò ọlọ́run ọba máa bá wa tó o. Ẹ jẹ́ kí n sọ fún yín pé bí ọlọ́run elédùmarè ṣe máa ń ṣe iṣẹ́ rẹ̀ kò lè yí ẹnìkankan rárá. Ṣé bí ọlọ́run ló pe Mósè láti mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní íjíbítì nígbà tí ó bí ọlọ́run nínú, ọlọ́run tún lo ẹlòmíì. Mi ò fẹ́ kí á gbé ọkàn wa sí ara ààrẹ yín pé òun ni yóò fún wa ní òmìnira tí a bá fi ọkàn wa sí wípé òun ni yóò ti kọjá 5 lines mọ́ mi. Ṣùgbọ́n kò sẹ́ni tó fọkà ta ni ó dúró de Tinubu. Àwa kàn ń ṣìpẹ̀ fún wọn ni. À ń ṣìpẹ̀ fún wọn ni pé bóyá wọ́n lè gbọ́sẹ̀ wọn pọ́n ṣìpẹ̀ fún Fáráò náà ṣùgbọ́n ó ṣe ọkàn líle. Kí ló wá gbẹ̀yìn ẹ̀? Ìyá mi Olive Òdèlé wọn ní Bobby tíátíá láti ìgbà tó ti pẹ́ ni a ti ń gbọ́ wípé ìfẹ́ òye ibi ojúmọ́ ti mọ́ wá. So I personally believe Onírìṣà is olórí ọba ilẹ̀ Yorùbá. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a gbogbo bìlífù wa kásẹ̀ àfìfẹ́ sí. Tayo Adedara wọ́n ní you are right, you may need to contact Baba Akintoye, but as I stated earlier, Yoruba is a group of indigenous people, nothing else. Not until someone tells the meaning of Hausa, Fulani, Igbo, English, Scottish, Bini, Ogoni, etc. before I start asking for the meaning of Yoruba. Oda Ishimshim. Beatrice M. Ladipo, one, it is unfortunate that it's only in Nigeria that bandits are integrated into the security system. Wọ́n tẹ love sí a, wọ́n ní ká shop knuckles, èmi gan ò gbọ́rí ìlú òyìnbó pé wọ́n mú terrorist, wọ́n wá máa kó wọn sí ilé iṣẹ́ ológun tàbí kán máa kó wọn sáàrin ìlú inú igbó nílé ọ̀bọ. Atolórí mi Yeyoge wọ́n ní Anago is a Japanese language according to Google Translate. Ẹ mọ̀ fi Google wo gbogbo nǹkan mọ̀kàn ní Google mọ̀ gẹ̀ẹ́tì àwọn èèyàn ló mọ̀ kó gbogbo tá à ń wò lórí Google síbẹ̀. Àwọn èèyàn ní téèyàn bá fẹ́ wá fact ni kì í ṣètumọ̀ o pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú kán tó bí Google. Bẹ́ẹ̀ náà ni at Olúrẹ̀mí Òjò wọ́n ní Professor Akintoye is the best person to straighten out our history. Let's take advantage of him now. Baba is getting old and he must tell us before Baba ò ní kú báyìí. He must tell us before he goes. Ọlọ́run ó bá a lọ́rẹ̀ mi wọn ṣùgbọ́n gbogbo nta bá lè gbà ní ẹnu wọn lọ́wọ́ wọn ká gbà á lẹ̀ o. At Lamidi Muinat mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby good job. Wọ́n ní irọ́ ló pa o. Mi tí ìwọ ilé ọkọ tí ó ti wà bẹ́ẹ̀ ìyẹn títí tí wọ́n ní omi regún sí lẹ́kọ̀ọ́. Ṣé lóòótọ́ ni? 40 ọdún rèé tí mo ti wọlé ọkọ tí òjò bá ti rọ̀ jàkárà òní ṣe lọ lọ́rùn àgbà lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà. Wọ́n tẹ lọ́ọ̀ sí a o. Wọ́n bú sẹ́rìn láti Houston, Texas. Mọ́ mi Anna Adébóyè náà sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Adésọlá Ọládèjì wọ́n ní wọ́n pa ọmọ Yorùbá àti ọmọ Nàìjíríà lápapọ̀ àwọn olórí sálọ France yóò ga o. At Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣèwádìí lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni yìí o kò sí Yorùbá nation o. Àwọn ọba méjèèjì gbọ́dọ̀ wà ní ìrẹ́pọ̀ kí á lè rọ́nà lọ o. Mo gbọ́ ọ̀rọ̀ man nípa Ọ̀yọ́túnjí ní USA tó bí ọba Ọ̀wádé nínú wípé kò ṣe jurisdiction ni. Ìyẹn náà tún wà nílẹ̀. Kíní yìí ó gùn o. Bẹ́ẹ̀ náà ni Àtọ́lábísí Ọláwándé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ẹ kú iṣẹ́ takuntakun. Tèmi àti granddaughter mi ò bá tí ìwò program yín ní ọjọ́ kan dé mi ò tí complete. Ṣé granddaughter yín náà gbọ́ Yorùbá tó bá wọn ní nípa ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin tí ẹ mú ẹnu bà. Mo ní fídíò kan tí Ọọ̀ni àná ṣe nípa ọ̀rọ̀ náà. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí ẹ lè send nọ́mbà tí mo máa fi ṣọwọ́ sí ó dà pé n ó tún lo nọ́mbà mi nísìn. Ẹ jẹ́ n fi nọ́mbà mi sí. Ṣùgbọ́n ẹ bá ń kí granddaughter yín kí wọ́n gbọ́ o. Ẹ bá ń kí dáadáa. Àti àwa Mutilola Kọ́mọláfẹ́ wọ́n ní happy palm Sunday o Bobby ṣé kìí ṣe ìdí Fúlàní ló mú àwọn olórí ilẹ̀ Yorùbá kí àwọn tó ń gbé ìròyìn ìtàn tí wọn ò mọ̀ kiri kíyèsí ara wọn kí àwọn ọba ro ti ìṣẹ̀dálẹ̀ kí wọ́n jèbùrẹ́ ohun tí Yorùbá dojúkọ kọjá ìtàn o Yorùbá nation no going back. Àti àwàdọ̀ káàsódùlú àtúnṣe wọ́n ní ó léwu láti ṣe àfarawé Cubana àti ọ̀rẹ́ rẹ̀. Aago ló máa dé adìyẹ Tinubu gbẹ̀yìn pẹ̀lú ọ̀tẹ̀ àti jàǹbá tí àwọn Fúlàní ní fún báyìí. Sátánì nípìnlẹ̀ṣẹ̀ àwọn òyìnbó tó mú Kristẹni wá fún wa. Example Gabriel from Providence, Rhode Island. Mọ́mí Anna Adébóyè wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington kí ni Ìbàdàn Ìwó etc Haúsá ò mọ Yorùbá pé ni wọ́n ṣe ń pè wá ní Yárìbá o
èyí òwò kan wí o Yorùbá nation no going back. Ṣé ẹ rí ọ̀wọ̀ tó wà ń bẹ̀ mọ́ mi òun ni wípé Yorùbá ò tí ì mọ̀ jẹ́ Yorùbá nígbà náà. Wọ́n láwọn ará Ọ̀yọ́ gan-an náà ń bá àwọn Haúsá ṣòwò pọ̀. Ṣùgbọ́n torí wípé àwọn Haúsá fẹ́ pè wọ́n ní orúkọ kan wípé wọ́n máa ń ṣe mọ̀gòmọ̀gó. Wọ́n ní túmọ̀ yáríbá nìyẹn, yáríbá ẹni tó bá ń ṣe mọ̀gòmọ̀gó. Bá a ṣe gbọ́ o àwa ò gbà o. Nítorí ẹ̀ làwọn èèyàn ṣe ń béèrè wípé orúkọ yìí kò yẹ ká gbà á. Pé àwọn ará Ọ̀yọ́ pé ọmọ kóòtù òjíire àbí káàárọ̀ òjíire náà máa ń pe Yorùbá. Àwọn kan lánàgò ṣé wá rí pé ó yẹ ká mọ kínní kò yẹ ká mọ fojú fò ó. Ká mọ̀ once and for all. Báà náà ní orúkọ tá a sọ àwọn Haúsá àwọn ò ṣe jẹ́ àwa là ń sọ wọ́n ní mọ́là. Àwọn ò ṣe jẹ́ mọ́làmù ni o àwa la sọ wọ́n mọ́là wọ́n ò ṣe jẹ́ mọ́là bẹ́ẹ̀ pé wọ́n lábòkí tó jẹ́ language wọn ní ìsìn gan wọ́n á ní disrespect àwọn àbòkí ọ̀rẹ́ ló sì mean kò sórúkọ táwa pè wọ́n tán jẹ́ gàǹbàrí ó pa fún ó pa kíní wọ́n jẹ́ gàǹbàrí wọ́n gbà lọ́wọ́ wa wọ́n mọ̀ bí wọ́n ti mú Haúsá wọn. So ìtumọ̀ ẹni táwọn tó jẹ́ káwọn èèyàn máa sọ nìyẹn pé ẹ jẹ́ ká wádìí kìíní tó wáyé pé lóòótọ́ ni wọ́n pe àwọn ẹ̀yà kan ní Ọ̀yọ́ ńgbà náà nítorí pé wọ́n náà fẹ́ fi wọ́n wé mọ̀gòmọ̀gó náà pé wọ́n ní yáríbá pé kò yẹ ká jẹ. Bẹ́ẹ̀ náà ni àtìyá àfin Fálayè wọ́n ní Bobby àti àyà dúpẹ́ púpọ̀ fún àwọn ìròyìn olóyin mọ́mọ́ ojoojúmọ́ yìí Ọlọ́run ṣeun o God bless you remember the song one love keep us together Yorùbá nation no going back wọ́n tẹ love sí a láti Canada. Àwọn orin tá a kọ́kọ́ kọ nígbà tá a bẹ̀rẹ̀ orin nù sẹ́yìn mọ̀ pé a kì í kọrin ní orí program tẹ́lẹ̀ orin one love keep us together ohun èlò ló kọ́. Mọ́ọ̀mí Stella o wọ́n ní òtítọ́ ní gbórílẹ̀-èdè lékè kò séwu ní ọ̀rọ̀ yín o bàbá mi wọ́n sọ kò ní sú yín kò sì ní rẹ̀yìn àmì àṣẹ Ìdùmarè kò ní sú gbogbo wa láti mọ̀ sòótọ́. Mọ́ọ̀mí Grace olùsòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni ṣe bí apariwo olóyè Sunday Igboho Máyàsọ́lá Adésá Adéyẹmọ also known as Igboho Uncountable Alápàjì pariwo títí bàbá wa Adébáyọ̀ Akíntóyè pariwo títí ṣùgbọ́n ó kọ etí ikún ó ní ìwọ ló kàn sí ojú rẹ kò ń gbà bí edé ẹ ti bú wọn tán o. Wọ́n ní ó kàn ṣe ni láàánú pé ó fi ti ẹlẹ́fẹ̀kọ kó bá àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá ni ṣùgbọ́n ó bà ní kò tí ì bàjẹ́ rárá. Bẹ́ẹ̀ náà ni màmá mi mo dúpẹ́ Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má dá wọn lóhùn àwọn tí ara wọn kọ òtítọ́ ni. Bẹ́ẹ̀ náà ni at Ọmọ́tọ́lá Babájídé wọ́n ní ẹkú ètò Ọlọ́run ní mọ̀ ń tò wọ́n ní ìwé ànàgó ní orúkọ tí wọ́n ń pe àwọn ìwé Yorùbá kó tó di 1955 ẹ ṣeun yóò dáa fún yín. Àti àmì Sadé Ìbírónkẹ́ at Olórí Sadé Lọ́tò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá ìròyìn ayọ̀ gbogbo àwọn agbẹnusọ sí ọ̀rọ̀ ní àti Aláàfin ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń ṣe iṣẹ́ fún Fúlàní láti dá rògbòdìyàn sílẹ̀ kí Fúlàní bá lè kó ọmọ Yorùbá lẹ́rú Yorùbá gbáradì ogun ti dé o Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí àwọn àti nǹkan ìpanu ire o. At Dúpẹ́ Ògúnwálé mọ́ mi ní Ọ̀yọ́ state ní Ògbómọ̀ṣọ́ North Ọ̀ṣun state yóò wọ́n sàn confuse mi àwọn kan ní Ọ̀yọ́ state Ọ̀ṣun state ló tún wà tis well yóò àwọn gómìnà yẹn gan wà confused. Wọ́n tẹ lọ́ọ̀fù sí abẹ́ náà ni wọ́n kó nǹkan pàánù ẹ ṣé o tẹ́ gbé wa débẹ̀ gan ẹ ṣeun mọ́ mi yóò dáa fún yín. At Richard Ibidapo bàbá mi ní Ọ̀gbẹ́ni Bobby no retreat no surrender Yorùbá nation now wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n kó love rẹpẹtẹ dàálẹ̀ o. At Rẹ́mírẹ́mì broda mi dáadáa yìí kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó ń lé Aláàfin of Ọ̀yọ́ nìkan ló lè fi ènìyàn jẹ oyè ilẹ̀ Yorùbá like Mayegun of Yorùbá land and Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land but Ọọ̀ni of Ifẹ̀ only oyè Ilé Ifẹ̀ ló lè fi ènìyàn jẹ Ọọ̀ni of Ifẹ̀ kò yẹ kó dá sí adé ọ̀rọ̀ Ọ̀yọ́ Túnjí because Aláàfin crown king èmi ò bá mọ̀ ti ka kọ́mẹ́ǹtì yín kó mọ̀ tún dájà alẹ̀ sí ṣùgbọ́n èmi náà wá yọ gbọ́ wọ́n ní ọ̀rọ̀ Ọ̀yọ́ Túnjí ní USA tí ọba wọn kú ní last year àkọ́ni wọ́n lòun ló fẹ́ dá wàhálà alẹ̀ ṣe mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ rán àwọn èèyàn lọ láti wọ́n rán àwọn olóyè kan lọ ọba Lúfẹ̀ gan ó dàpọ̀ náà bọ́n lọ bóyá wọ́n níyẹn ló ń bi Aláàfin ò tí ì wá jẹ́ ńgbà náà wọ́n sì tiẹ̀ bíra wọn léèrè pé Ọọ̀ni ọgbọ́ wá o já àsìpọ̀ kí ló dé tó ṣe rán yàn lọ́ngbà náà o Ọọ̀ni ó sì ṣàlàyé pé àgbà tó ò tí ì dórí oyè mo sì rẹpísẹ́ǹtì rẹ kí ni yóò fàjà
bàbá mi olúfẹ́mi wọ́n ní ọ̀gbẹ́ni Bobby Yorùbá dé ṣe ìyẹn òwe Yorùbá wọ́n ní ọ̀pọ̀ lọ́rí ibi tí ó tutù ó wá bá síbẹ̀ ó ní ọ̀rọ̀ wa ní Nàìjíríà a ti soft jù fún ọ̀rọ̀ àwọn Fúlàní agbénipa yìí ní ilẹ̀ Yorùbá àsìkò ti tó fún àwa náà báyìí láti gbèjà ara wa kí a sì má dúró de ìjọba kankan. Ènìyàn ní àwọn rádaràda yìí tún jẹ́ a ní láti ja ìjà ọwọ́ wa ni o bí bẹ́ẹ̀ kọ́ wọ́n á pa gbogbo ìbẹ́ta rí dénú ó ti gùn ó gùn ju 5 lines ẹ má bínú ṣùgbọ́n a ti gẹ́ẹ̀tì mẹ́sẹ̀gì yín pé ká gbára wa lẹ̀ fúnra wa ká má dúró dèjọba. Bẹ́ẹ̀ náà ni at Ayọ̀ọ́lá Babátúndé bàbá mi ní ọ̀gbẹ́ni Bobby Anago ní èmi náà máa ń gbọ́ lẹ́nu ìyá mi ní tèmi o inú mi dùn sí bàbá wa Ọọ̀ni wọ́n ṣe ti bàbá ni wọ́n lọ síbi ìgbádé bàbá wa Aláàfin bí ó yẹ kí ó rí nìyẹn kí á jogun omi o ẹ̀bẹ̀ làwọn ọmọ ọkọ Yorùbá tòótọ́ ń bẹ àwọn wọ̀nyí o kí wọ́n jọ̀wọ́ parapọ̀ kí wọ́n má ṣe fìjà kó wá lé àwọn ọ̀tá lọ́wọ́ o wọ́n ti ń gbọ́ bá náà Ọlọ́run ó wọ̀ náà méjèèjì torí mọ́ méjèèjì bá ní ẹ ó yá ìjogun omi ẹ̀rí kí ó gbẹ̀yìn ó gbẹ̀nu dákẹ́. Mọ́mí Oyèyẹmí Sàláù wọ́n ní mo kí ọ̀gbẹ́ni Bobby àkú ọdún ìsinmi ọ̀pẹ àsì ọ̀pọ̀ ọdún àmì ò ẹjọ́ sá ọ̀rọ̀ àwọn ọba tó ń di ìjà yìí ó yẹ kí kábíyèsí Olúbàdàn bá wọn dá sí ọ̀rọ̀ yìí àwọn jẹ́ àgbà òsì ní tán lórílẹ̀ Yorùbá Nation ogun bá wọn tẹ lọ́ọ̀fù sí abẹ́ náà ni wọ́n kó nǹkan àpànù síṣẹ́ tí ẹ rí àwọn àgbà nínú àwọn ọba tó pọ̀ wá dáadáa àgbà pọ̀ nú àwọn ọba ṣùgbọ́n kán tí ẹ̀ kọ́kọ́ fi Aláàfin lára balẹ̀ náà ń táwa ń sọnù oríṣiríṣi àwọn èèyàn ni ó máa sọ̀rọ̀ sí wọn létí oríṣiríṣi àwọn olóyè wọ́n wà ń bẹ̀ wọ́n bá àwọn olóyè ń bẹ̀ wọ́n ìlóye kan pè wọ́n ṣàkíyèsí wípé ẹ ní sùúrù. At Aminat Ganiu wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mọ́ mi mò ń jẹ́ yín ẹ kú dédé àsìkò yìí o ẹ kú iṣẹ́ ọmọ ìlú Ọlọ́run kò ní padà lẹ́yìn yín o àmì o àtẹ̀yìn náà o keep on the good work God will strengthen you from Oman lọ́nlọ́n wọ́n tẹ love rẹpẹtẹ láti Oman o bẹ́ẹ̀ náà ni wọ́n fi 100% sí yọ̀ dá fún yín wọn ò ní wá yín tì. Mọ́mí Dorcas Jallow wọ́n ní paparazzi àwọn yẹ̀yẹ̀ British ti pọ̀ jù most of them lórí irọ́ àsọdùn ọ̀rọ̀ ẹnu sweet mouth wọ́n máa fi kún wọ́n bá ní 1 million lápò wọ́n lè ní 100 million náà ní. At Fumbo Kunawo mọ́mí ní ọ̀gbẹ́ni Bobby you aya and all we your wives grandma happy Palm Sunday to you all wọ́n tẹ love sí a wọ́n kó nǹkan panu lé happy Palm Sunday èmi náà kí yín. At Olúfúnmi Ìkẹ́ Ayọ̀rìndé wọ́n ní ibà gbé wọn débẹ̀ kú ọdún Palm Sunday o wọ́n kàn kí a náà ni o àwa náà kí yín o á sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. At Kẹ́mi Musa mọ́mí ní Bobby black man lives mo like ọmọ dúdú tí kò wẹ̀ tó ń dán I like to look at your face from Kẹ́mi Musa France happy Easter. Mọ́mí wọn kí happy Easter wọ́n ní bí n ṣe ń wò ẹ́ yìí wàá mọ̀ búyàn gan àbí ṣé ń dẹ́fẹ́ kọnu mi sì wàá búyàn o àṣetẹ̀ èmi tó dúdú ó lẹ ṣeré tèmi tó dúdú ẹ ti bú mi báwọn pé bóyá mò ń fagbó wọ́n ní bàbá Yorùbá ètè tó dúdú ẹ ṣe ọmọ ló lipstick dúdú ni ẹ̀sìn mọ́ mi yọ̀ọ̀dà fún imú sí ẹni o mọ̀ pé ẹ̀ ń compliment mi ni. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi Victoria Àbádéjọ wọ́n ní happy Palm Sunday ibà ìfẹsọ̀wápọ̀ o security ti mẹ́ẹ̀ ní Nàìjíríà àfi kí Ọlọ́run máa sọ gbogbo wa ẹ jọ̀wọ́ ẹ sọ̀rọ̀ gidi kí ẹ pa ti Òbí Kúbánà ti owó wọn ò mọ̀ Yorùbá Nation ogun bá àwọn tẹ love sí ẹ̀sìn mọ́ mi yọ̀ọ̀dà fún ẹni á kú olóńgbé ká gbójú kò ń bẹ̀ nù. Mọ́mí Dorcas Jallow wọ́n ní Èkó akéte mídẹ̀mídẹ̀ èmi náà wọ́n gbádùn mídẹ̀mídẹ̀ wọn yẹn wọ́n bú sẹ́rìn ayọ̀. Àti yàwá Josephine Aláwìyé wọ́n ní ẹlẹ́dàá gbà wá ìwà búburú personality complex Yorùbá àdúrà ló gbà Bobby àti àyà Ọlọ́run yóò máa pẹ̀lú yín o ẹ ó dé ilẹ̀ ìlérí ní ara líle àti àlàáfíà mi o àtẹ̀yìn náà wọ́n tẹ love sí from London wọ́n kó nǹkan panu sí i. Àtìyá mi Tóyìn Nọ́rì wọ́n ní Wùmí Toríọlá can go for surrogacy and still use her ex thing to have a baby. Ó kù sí lọ́wọ́ ẹ sì wà ń bí kíní lọ surrogacy fún
kan surrogate ara wọn. Láàmì Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Ọ̀yọ́ state governor ṣé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ríà báyìí ẹ lọ dá padà o, a ò fẹ́ ṣẹ̀ríà ní Ọ̀yọ́ state tí ó kí Ṣèyí Mákindé mọ́ gbọ́ o. Ọmọ mi tó ìnárì wọ́n yàn bẹ́ni Bobby you be correct guy you sabi toast well well bó lẹ́sìn mọ̀ wọ́n bú sẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù sí a torí arákùnrin tí ò lè bóbìnrin sọ̀rọ̀ lánàá. Bàbá wa fọlọ́run sọ́ta ní mọ̀ọ́lá kò sí èèyàn kan wọ́n ní ọ̀gbẹ́ni Bobby bá current affairs owó Yorùbá wọ́n ní afẹ́fẹ́ tó kásọ ní yàrá ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfárá o àràbàtúnra mú odò ń gbárèrè Dr Orlando Ọ̀wọ́ fi kọrin wọ́n tẹ lọ́ọ̀fù sí a o wọ́n kó nǹkan mídìmídì sílẹ̀gbẹ́ẹ́. Ó dá ipá àbọ̀ padà ọ̀sán àyẹ̀sẹ̀ yín dáadáa dúpẹ́ lọ́wọ́ yẹn wá nǹkan jókòó lẹ̀ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà tẹ́ mọ̀ fi panu tẹ́ bí mídìmídì bí nǹkan panu àti nǹkan olómi tútù tẹ́ mọ̀ fi tì sọ́hùn kéèmù wá mọ̀ gbé yín débẹ̀ nù ìròyìn àkójọpọ̀ fún tòní. Ó dá o bí ọwọ́ bá dilẹ̀ ẹjọ́ ẹ mọ̀ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín ìdílé ní jẹ́ ní abẹ̀lọ́wẹ́ o wọ́n wà mọ̀ gbé wọnú àkójọpọ̀ ìròyìn lọ́wọ́ yìí o lórí tán tí agbẹnusọ ààrẹ wọ́n ti fìgbà kan wọ́n ti fi ní adé rẹ̀ ògùn wọ́n sọ Tinubu ló kọ kí n tó wá mọ̀ wọnú ká tó mọ̀ wọnú ìròyìn lọ ẹ jọ̀ọ́ lórí ọ̀rọ̀ tàwọn ti Aláàfin ọ̀rọ̀ yìí ti fẹ̀ lójú o ọ̀rọ̀ yìí ti fẹ̀ lójú gan ni bẹ́ẹ̀ bá dé orí TikTok tẹ́ bá rí oríṣiríṣi tí àwọn èèyàn tán lọ ń jó pọ̀ mo wo fọ́nrán Ọọ̀ni síjó adé Olúbùṣe níbi tán ti yàkàyàkà bí tí mo ti mọ̀ pé fọ́pọ́mọ́yọ̀ lọ̀rọ̀ yìí ìbínú làwọn èèyàn fi ń wọ́n fẹ́ àwọn ọmọ Ọ̀yọ́ fẹ́ bínú tán àwọn tọ̀yọ́ fẹ́ bínú tán bẹ́ẹ̀ náà ni àwọn tìfẹ̀ náà mo tún wá ń yọ ọgbọ́n wọn ní ọ̀rọ̀ ìlú kan Ọ̀yọ́túnjí tó wà ní USA l'Amẹ́ríkà wọ́n lòun ló dá wàhálà alẹ̀ ṣé ẹ mọ̀ pé láìpẹ́ yìí Ọbalúfẹ̀ ṣé ẹ mọ̀ pé láìpẹ́ yìí Ọbalúfẹ̀ torí ọba míì tún wà ní Ifẹ̀ o kì í sọba kan ní jẹ́ ń fẹ́ o Ọbalúfẹ̀ ṣùgbọ́n Ọọ̀ni ni olórí gbogbo ọba kan náà wà tán ní staff of office ọba náà wọ́n pè ní Ọbalúfẹ̀ àwọn náà ṣàlàyé bó ṣe jẹ́ ṣùgbọ́n yẹn kọ́ la wá sọ lónìí wọ́n rán wọn lọ sí Ọ̀yọ́túnjí ìyẹn Ọọ̀ni of Ifẹ̀ wọ́n lára tó ń fa wàhálà rí o wọ́n nítorí jurisdiction Ifẹ̀ òde bẹ́ẹ̀ mo ní bí Yorùbá la gbéra wa bálákè bá náà fẹ́ lọ ọbẹ̀ bí kinní bọ̀n náà fẹ́ lọ ọbẹ̀ ṣùgbọ́n mi wá mọ́ náà lọ sí ń bẹ̀ lóòótọ́ bóyá lọ fọba mi jẹ nítorí ọba abẹ ti wàjà bóyá lọ kí wọn sílé ní àmọ́ bóyá lọ sọ̀rọ̀ ń bẹ̀ ní àmọ́ ṣùgbọ́n Yorùbá ni gbogbo wa ẹ̀yin tẹ̀sí ń sọ pé yóò fa ìran Yorùbá sẹ́yìn àwọn ò ní gbà yóò fa Yorùbá nation sẹ́yìn àwọn ò ní gbà kó fa Yorùbá nation sẹ́yìn o kàn dájàjà wọn o a ní gbà kó fa Yorùbá ni kò ní fa Yorùbá nation sẹ́yìn ó ti tó gẹ́ gbogbo àtà bá ti ní kíní báyìí lẹ́mọ́ gbé oríṣiríṣi wá ó ti tó gẹ́ a ní gbà kó fa ìran Yorùbá sẹ́yìn a sì ní gbà kó fa Yorùbá nation struggle sẹ́yìn kí ló dé gan-an mo kàn ní sọyún mo dúró ń bẹ̀ wọn ó dá nú ìròyìn tá àkọ́kọ́ máa fi léde lónìí ẹ jẹ́ adé studio lọ́dọ̀ Bùhálà ẹni tó ti fìgbà kan jẹ́ agbẹnusọ Àtìkù òun ló wá ń ṣagbẹnusọ fún Tinubu ní ìsìn nígbà tó ń ṣagbẹnusọ Àtìkù ó wà lára àwọn tó sọ̀rọ̀ kòbákùngbé sí Tinubu ó wà lára àwọn tán fi ẹ̀sùn Chicago pààrẹ Tinubu lọ skul bẹ́ẹ̀ náà ni ẹ̀sùn wípé wọ́n ń gbógun olóró drug lord ara wọn náà ṣe mọ̀ pàtìkù gan ló ń pàwà kíní yẹn tó ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ìdí ó náà ti sọ̀rọ̀ báyìí láti gbàtọ́rọ̀ ẹ̀ tó ti bẹ̀rẹ̀ lánàá tí ilé ẹjọ́ kan ti ní kíní kan kàṣà kíní kan kàwòdì ní Amẹ́ríkà ṣùgbọ́n bàdà báyọ̀ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni ilé ẹjọ́ míì tún ti wá padà sọ̀rọ̀ wípé CIA tó bá wù wọ́n náà lè fi síta tó bá wù wọ́n lè wọ́n fi síta bó ti ẹ̀ jẹ́ wípé agbẹnusọ ààrẹ sọ wípé kò sí nǹkan kan kéèyàn kankan máa ń retí nǹkan kan Bùhálà náà ti wá ganu sí máìkì torí ara ipò kan náà jọ wà bọ̀dà báyọ̀ wà ń bẹ̀ Sunday kí lórúkọ bọ̀dà yẹn náà wà ń bẹ̀ Bùhálà náà wà ń bẹ̀ wọ́n pọ̀ náà kì í ṣe èèyàn mẹ́ta wọ́n pọ̀ náà ń ṣe agbẹnusọ fún ààrẹ ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé bọ̀dà báyọ̀ Ọ̀nànúgà ni olórí gbogbo wọn Bùhálà wá gbèjà ọ̀gá rẹ̀ ààrẹ Tinubu lójú kámẹ́rà ó ganu sí máìkì lórí ẹ̀sùn ogun olóró tí ilé ẹjọ́ USA ní kí wọ́n gbé jáde kán gbé rìpọ́ọ̀tù ẹ̀ jáde ọ̀rọ̀ yìí ti wá di
ẹni bá fẹ́ wò ṣẹ́jú àkàn yóò pẹ́ létí omi. Pàápàá jùlọ wọ́n ní kò tiẹ̀ wà ní rí ìṣẹ́jú àkàn àwọn olóṣèlú yìí, pàápàá jùlọ ti ààrẹ Tinubu olódòdẹ. Wọ́n ní àkàn wọn ìṣẹ́jú kò lè ṣẹ́jú láíláí. Wọ́n ní ọdẹ tó sọ lọ́rùn ọba ni wọ́n ní orí ẹkùn ni ó kù sí o. Èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé ìyẹ́ ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ o, wọn ò lẹ́yẹ rẹ̀ àbí sáwọn olóṣèlú. Mo sọ fún yín lánàá, mo ní USA ń wá nǹkan lọ́wọ́ kínní ló ṣe wá jẹ́dà yìí. VDM náà sọ àmúbọ̀. Ó ṣe wá jẹ́dà yìí 30 years tó ti ń jà rẹ̀. Ó ṣe wá jẹ́dà yìí ní ẹsẹ̀ wà ní ẹ̀fẹ́ tù o. Mo yí rí rẹ̀ wo, èmi ti sọ fún yín tẹ́lẹ̀. Ṣùgbọ́n Àtíkù ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ohun yìí kan náà làwọn èèyàn gbàgbọ́ pé ó wà lẹ́yìn gbogbo ìwádìí tó ń túlétúlé tọ́ bòkú lójú tó mọ bí ọbẹ̀ gbédùn. Ó ní tí ilé ẹjọ́ bá ní kí afẹ́fẹ́fẹ́ pé káfẹ́fẹ́fẹ́ ká sì rí ìdí adìyẹ olódò dẹmu ní àpágà sàǹgbàfẹ́ fọ́. Ó ní ajẹ́ wípé ààrẹ Tinubu máa ní láti set aside kó kúrò lórí oyè nìyẹn nítorí pé kò wà eligible láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹnikẹ́ni tó bá máa di ààrẹ orílẹ̀-èdè tó tóbi jù nílẹ̀ aláwọ̀ dúdú gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Àyà ni ṣé Àtíkù fúnra rẹ̀ ní ọwọ́ mọ́ àti àyà funfun? Mo ní kórè ibi èmi ò mọ̀. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Bùhálà tó ti fìgbà kan jẹ́ ọmọ sí Àtíkù tẹ́lẹ̀. Òun ni wọ́n ń tako Àtíkù báyìí, tí ń tako Àtíkù wípé kò rí bẹ́ẹ̀. Ẹni tó ti fìgbà kan gbè sí Àtíkù lẹ́yìn ibo níbi tẹ́ẹ̀tì mọ̀ wípé ìfínníwà bá dé magolo yóò rù. Ìwà àwọn olóṣèlú yín kò sunwọ̀n. Irú kan ọbẹ̀ kan ní gbogbo wọn. Orí ahọ́n nígbàgbọ́ wọn wà. Promise wọn orí ahọ́n ló mọ. Hàn gan tán bá ń promise pẹ̀lẹ́nu wọn, wọn ì gbọ́ létí wọn. Ẹ̀wọ̀n kí ẹ̀ mọ́ sọ̀rọ̀ kọ́ mọ́ gbọ́ra rẹ̀. Tán bá ń promise yín àdìtì ni wọ́n. Àdìtí wọ́n kàn ọ̀rọ̀ wọn gbọ́ kò rí verb padà sínú etí wọn, kò bó ṣe ń gbé tí ọ̀tún wọlé léyìí tó bá jàjà wọnú etí ẹ̀ ó ń gbé tí ò sì jáde. Wọ́n kàn ní rántí ọjọ́ tán sì lérí fún yín mọ́. Torí mi ò lè imagine látàná ni mo ti ń ro ọ̀rọ̀ yìí. Mi ò lè imagine ní ìwọ tó wà lẹ́yìn èèyàn kan tẹ́lẹ̀ ẹ lọ tú àṣírí rẹ̀ ní o, ó ń gbógun olóró ní o, á lọ fi páàsì ẹ̀ mú o. Ó ti wá kó lẹ́yìn èèyàn ní ìsìn, ó ti wá wà lẹ́yìn ẹni tó ń bú. Wá ń tako ẹni tẹ́ẹ̀jọ wà pọ̀ tẹ́lẹ̀ tẹ́ẹ̀jọ ń wá àṣírí olódòdẹ yìí. Èmi ò mọ̀ bóyá gbọ́n ló débẹ̀ o tó fi ń kó gbogbo àwọn ọ̀tá rẹ̀, àwọn ọmọ ọ̀tá rẹ̀ tó ń kó wọn mọ́ra. Àmẹ́nubà nùrò yẹn já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Bùhálà tó ráàsì ń lọ sọ́dọ̀ kan nù wọn náà bàbá fi jẹ oyè àwòdì láìpẹ́ yìí. Òun náà wà lára àwọn tán ti shortlist fún ambassadorial post ìyẹn Reno. À ń bọ̀ ń bẹ́ẹ̀ àmọ̀ fọ́nrán ayé àtijọ́ tiẹ̀ náà wà níbi tó ti pe Adéògùn ó ti ń padé gún ní ìṣẹ́ kọ́kọ́ bá ń tẹ́tí Bùhálà sí. Sir Daniel Bwala, the special advisor to the president on policy and governance communication, is live for us here in the studio. Thank you so much indeed for joining us tonight. Thank you for having me. You're a very good brother and friend. Senator Alindume came after you. I'm wondering what exactly, maybe both of you, if you trace it, perhaps maybe you have some blood relation. And no, you're from the same senatorial district. And your local government isn't too far from his local government. Yes. So, and I'm wondering what exactly the issues. But before we get into that, the reaction, and I know that the presidency has reacted to this issue. The court order was on Tuesday relating to the records of the President Tinubu when he was in the U.S. in Chicago, and there are a lot of issues relating to the FOI probe. I mean, the investigation that those records should be released. If this happened, the court has granted these agencies and instructed them to do so. Don't you think it's going to have some implication on the reputation of Nigeria's #1 citizen? There's actually no issue in this thing. It is the opposition and probably members of, the way the media interpreted it. If you read the judgment, what the court said was, first of all, the court even dismissed the idea of joining CIA and said that CIA didn't have any file, didn't have any issue for which it should be joined in the first place. With respect to the FBI and DEA, the court said that in case, because already documents have been released for long, it says in case you think from the exempt there are documents that are yet to be released, come on the 2nd of May and talk to us so we can determine whether or not they are valid application before the court. So there is nothing actually in what was published
the ruling of the court that is new. Everything has been in public domain for ages. But the opposition will want to feast on it because in the absence of better idea, that is the only thing they can cling on to in the hope that they will probably misinterpret the public. ó lágbá lẹ́nu rẹ̀ yẹn o ẹni tí ń pè lọ́pọ́síṣàn ní ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ o àti kú o kẹ́ ẹ bá mọ̀ ó ná opposition ní tẹ́lẹ̀ o kẹ́ ẹ bá mọ̀ wípé ìdí mọ̀dàrú làwọn ará bíi wà wọ́n iṣẹ́ olóṣèlú o mọ̀dàrú ni wọ́n. Wealth and some monies and how a certain amount of money was confiscated. These have heavy implication on the reputation, on the optics. Like I told you, it's a non-issue. The court said, if you have any information that you think should be released, come on the 2nd of May. So let's wait for the 2nd of May, because there is actually nothing that they are seeking for which has not been released. And it's a non-issue. I mean, it is intended to create unnecessary conversation as if there is an issue on the table. Nothing at all. So it's fictitious, right? We deal with facts before the court, and we deal with substance. As of today, the substance of the matter is that the court dismissed the application to join CIA and say, with respect to the FBI, records have been released before, which you know. But if you think there is any other one that has not been released, come on the 2nd of May. And I can guarantee you can write it and then report it on that day. The court will come to a finding that there is nothing new. Everything has been released. It's not even a subject of conversation. I've just been honest with the lawyer. What about the ones that have been released? The issues that have been debated, which caused a lot of campaign matter. It was litigated, and the Nigerian people, after listening to everything, voted for him. Shaun, I came to reply to Alain Dume. Very soon you will say your time has gone. Which we will do. Which we do. Of course, when we invited you for a right of reply, these issues were not there. And I'm raising it with you because they are also very important issues. The other part that I would like you also to speak to is the issue of the campaign billboards. These are members of your party, isn't it? And I am not in a position to tell whether it is members of our party or not. I have even more reason to believe it can be mischievous. But for whatever it takes, we who believe in law and order, and we are focused on what we're doing, which is delivering on the promise, we felt that there is no need to distract from any conversation around 2027. The only set of people that are busy about 2027 are the coalition for a wild goose chase. The people that went to Buhari and wanted to misrepresent their visit. And President Buhari said, I want this conversation to be in camera. I don't want it to be anything closed door, so that Malam Nasir Rufai should not go and say, I'm joining SDP or PDP. That is the fact as they are, So they are the ones that are busy with activities. You're a politician now. You were not before, but now you are one. I've always been a politician for long. So the question, does that bother your principal? No, it does not. Or maybe he doesn't even want a re-election, maybe. Our principal is focused on doing what needs to be done to put the Nigerian people in a better footing. Our principal believes in putting Nigeria in place. That is why he took the decision that no politician in 1999, till the time he took the decision, was bold enough to do it. But he felt instead of putting politics ahead of governance, I will do what needs to do. There is no point for us to dance and jump, and then our children and our children's children will be paying for the untold hardship that has happened over a period of time. He's focused on that. And all of us under him, we've been dragged sometimes. When people call us to talk about 2027, we decline. Because it is not yet time. When it is time, we will talk. Nigerians will listen. The coalition of a wild goose chase don't even have a plan, not to talk of whether they have an alternative plan. ó náà lè gbọ́ lẹ́nu Buhari yẹn o ẹ̀rí pé ó bu àlà lẹ́nu rẹ̀ náà ó fẹ́ mọ́ pákọ́lọ́gọ́lọ́ ó fẹ́ ń sọ fún Ṣeun wípé ní tóun wá sọ kọ́nù ṣùgbọ́n Ṣeun tì mọ́ lọ́rùn tó ti mọ̀ wípé ó wà lára àwọn tó fẹnu àbùkù lu tó fi tẹ ààrẹ Tinubu ńgbà náà. ẹ já wá dọ́dọ̀ VDM àwa náà pàkíyèsí ní sí nǹkan kan lánàá wípé USA náà ti ń pariwo ní ìsìn ó ṣe jẹ́dá yìí tọrọ tàrífù ọ̀rọ̀ pé Nàìjíríà bánu àwọn product kan pa àwọn ò ní rà mọ́ lọ́wọ́ USA ó ṣe wá jẹ́dá yìí nínú bí wọn kò sí ìlú tí ó wà important o bẹ́ẹ̀ bá sì gbéra rẹ̀ ni o bẹ́ẹ̀ bá mọ iye ara rẹ̀ ni o ká ní Nàìjíríà dúóre ni USA ó yẹ ó mọ̀ bẹ̀ wọn ni láwọn relationship kan jọ ni torí ẹ̀ náà ṣe ń fi ń halẹ̀ mọ́ báyìí pé àwọn ó tó àṣírí rẹ̀ kò pẹ́ tí ròyìn jáde lánàá mo ń bọ̀ o àmú ti VDM wá fún yín o mo kàn fẹ́ surprise mo fẹ́ solidate ẹ̀ ni o ẹ mọ̀ gbà mí pẹ̀lú ìbò mi kò pẹ́ lánàá náà àárọ̀ nígbà káàbíyí láti gbọ́ nínú ìròyìn mi pé President Tinubu wọ́n ti bá senior advisor for Africa ní fún US President Donald Trump State Department team Mr. Masad Bolus to explore what both sides call a strategic economic and security partnership. Strategic new economic and security partnership built on mutual property and regional stability. Ṣé rí ní ìsìn tán bá fi military base lọ ààrẹ Tinubu
wọ́n gbà wọn láì mo kàn sọ ní irun wọn ló fẹ́ ṣẹlẹ̀ o wọ́n máa ń fi kan rà kan lọ́wọ́ ara wọn ni n tó bá ní ló fi rìdíìmù ara rẹ̀ wọ́n máa ń dọ̀gẹ̀dẹ̀ síra wọn ni ó ṣe wá jẹ́ lẹ́nu ìgbà táwọn Trump ò sì mọ̀ sí diplomacy lóde bẹ́ẹ̀ abẹ́ẹ̀rí tó lọ ṣe ní Ukraine náà ó fẹ́ rè parí ìjà láàrin Ukraine àti Russia ó sì tún rí ibẹ̀ ó lọ ń béèrè nǹkan àlùmọ́ọ́nì wọn kan jọ deal pẹ̀lú nǹkan àlùmọ́ọ́nì Ukraine kò ní diplomacy débẹ̀ yóò là mọ́lẹ̀ ni ẹ wá rí kò tí ì pé 24 hours tán USA ní kóòtù ò ní kinní kan mọ́ ọ̀nà tán fẹ́ strategic economic and security partnership ìbò náà máa ń sọ ìbò náà máa fi cover ẹ lè mọ ẹ lè yiri ẹ wẹ́ẹ́ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu VDM yóò yí àṣì ọ̀rọ̀ Nàìjíríà is a game sọ pé pọ̀ ẹ tẹ̀sí àìrí sí ètò mi ni. All right, so the trending news that seems to be getting a lot of youths excited have been trending since yesterday. It says U.S. court has ruled that FBI and anti-drug agency should no longer withhold information regarding Tinubu's drug-related investigation and ordered its release. Reasons, other details are in the comments. Now, a lot of people are happy about this. But you people are not thinking outside the box, and I don't know why you are excited. First of all, if the U.S. wants to release Tinubu drug cases, they will not tell you. They will just release it. Think about it. If they want to release this information, they will release it. Secondly, why is it now that they are planning to release it? During the election and during when the whole quest for looking for evidence that Tinubu actually dealt in drugs, you know, back then, they refused to release it. Why now? Like I said, more than they fear the Westerners. If you don't learn anything, more than learn from what happened to Goodluck Jonathan and Barack Obama. Go back, go and look for the video. They just want to release it now because of what? What is their reason for doing it? You think about it. Unless if maybe they try to get something from us. Maybe Tinubu never concur. So they want. Ó lè káàbọ̀ padà ẹja wá dọ́dọ̀ Rẹ́nu Ọmọkiri ó ti ń gbáradì ó ti ń jọ̀dù ilẹ̀ báyìí òun náà fẹ́ di ambassador yín ẹnu iná ni ẹnu tí ẹ sì rèé ẹ ti mọ̀ pé irọ́ pọ̀ lẹ́nu ẹ̀ irọ́ bàǹtàbàǹtà irọ́ burúkú bó ṣe pamọ́ Natasha lọ́jọ́ sí náà rèé bẹ́ẹ̀ bá rí àṣírí ebe ti rí fídíò tí Natasha tó ti tú àṣírí rẹ̀ kò lè sọ háàmọ́ tó ń fi passport ẹ̀ hàn kò mọ̀ páwọn èèyàn gbọ́n sáwà àyín tó ti ń travel ti pé ò ní mọ bó ṣe ń lu stamp ìbátan travel lédi yẹn tú àṣírí ẹ̀ síta ni ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ti ṣé 2020 kí ló ṣe ń gbà náà tó ń pe Tinubu ní drug lord òun náà ó gbé bánà kan dání ó tún béèrè question pé kí ààrẹ Tinubu kò tí ì dààrẹ ńgbà náà kó lódò rẹ̀ jáde kó wá sọ pé òun ò lọ́wọ́ sí ó fọ́fìtì kìíní kan thousands of pounds ó fọ̀bọ̀lọ̀ ó fẹ̀sùn kan ààrẹ Tinubu kó tó dààrẹ ṣùgbọ́n ara àwọn náà wà ní Tinubu fẹ́ fi ṣiṣẹ́ ní ìsìn ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbogbo bó ṣe tẹnu àbùkù bá ààrẹ Tinubu bá bá para rẹ̀ ká gbọ́ ìdàkejì ẹ̀ wọ́n àwọn opposite lọ́rọ̀ rẹ̀ báwọn olóṣèlú yín ṣe ń ṣe mu káwá gbọ́ ibi tó tún ti ń yin ààrẹ Tinubu ẹ fi sí ní sísẹ̀ntẹ̀lé kó lè yí àwọn èèyàn tí ò yí. Tinubu, are you a heroin drug lord? Because we don't want a Pablo Escobar kind of president. We don't want Nigeria to be reduced to Colombia. We already have enough problems with insecurity. We don't want drug cartels now fighting over. We don't want anybody to make our president vulnerable. These are questions. Yes or no, Bola Tinubu, were you a drug lord? Just yes or no. Thank you for watching. Yes or no, are you a drug lord? That's all I want to know. Scammer. Chief. Criminal.
if you read the Fitch report, because a lot of things that, I mean, there's one common practice that we have as Nigerians. We just read headlines and then we proceed on the headlines. I read the Fitch reports. You understand, Fitch are the #1 ratings agency in the world, followed by Standard & Poor's, followed by KPMG. Now, if you read the Fitch report, they talk about a number of things. One of the things that they talk about foreign inflow into Nigeria. Foreign inflow into Nigeria right now has increased by a factor of 5-fold. So there's more foreign direct investment coming into Nigeria. The inflation has reduced from 34.84% to about 24% in the month of February. They also talked about reforms of the administration. They talk about the removal of subsidy. They talk about the flotation of the naira. These things are spurring in more local production. That's why we are seeing that Nigeria is now exporting more. So for the first time listen to this, in 50 years, we've had record-breaking trade surpluses, whereby we are importing less than we are exporting. So we are exporting more goods to other countries than we are importing. And this is very good because it's making sure that our naira is flowing within Nigeria and then foreign currency is actually flowing in Nigeria. Nigeria is moving towards food security. That's what was also included in the Fitch ratings. So the last time Fitch adjusted their ratings for Nigeria was on Friday, November 11, and they downgraded Nigeria. Now they've upgraded Nigeria. So there is progress. The reforms of the Tinubu administration are actually working. And I think it was Peter Obi who was saying that, no, our economy had collapsed. I'm going to ask Nigerians, between Peter Obi and Fitch ratings, who are you going to believe? Peter Obi did not give any empirical data. What he said is that people who used to feed are now begging. That's emotion. That's populism. That is not data. If you look at the data in Nigeria right now, you're seeing that Nigerians, their purchasing power has increased. And how do we know that? The minimum wage used to be about 30,000 naira. The minimum wage has been increased. It's now more than double. States are now receiving sometimes triple what they used to get from the federal allocation. Like I'm going to mention a state like Anambra State, where Peter Obi is from. Anambra State is almost receiving triple what they used to receive from the federal allocation. If you look at a state like Lagos State, for instance, now you've seen that local government autonomy is now working in Lagos State. I was talking about it on Twitter, it went viral, and the local government chairman actually came and thanked me. A local government in Lagos is actually building a 300-unit housing estate. Yeah. They built 12 schools. They built a big office complex. That's because local government autonomy is now making sure that allocation is going down to the local government in a state like Lagos. Before the Bola Tinubu administration came in, Lagos had an economy of $100 billion GDP. Right now, Lagos has an economy of $259 billion GDP. So that means that in this period of about 2 years of the Bola Tinubu reform, the GDP of Lagos has expanded by almost 3%. Almost 300%. If you look at someone like Aliko Dangote, when Bola Tinubu became president on May 29, 2023, his net worth was about $14 billion. That's an approximate. Right now, his net worth is almost double that because the reforms are working. Because what you have to understand there is that if you have captains of industry, the organized private sector, these are the people that actually employ more people than the federal and the state governments. So when these people are actually improving, it means that the economy is improving. They're going to be employing more people. They're going to be paying people better wages. I'll give another example. Peter Obi, who was talking about, the economy has collapsed. He has interest in the bank. Now, because of my relationship with some people in that bank, I'm not going to mention the name of that bank, but that bank has seen their profit before tax increase by about 300%. So even because of Bola Tinubu's reforms, more money is going into Peter Obi's pockets. So we need to look at data. We can't look at emotions. Anybody can just wake up and say, I'm suffering. No, we're not. Those are emotions. We can only work with data. And the reason why it's important for these governments to rebut some of these things that people like Peter Obi are saying is because if you don't rebut fallacies today, tomorrow they become facts. ó nìyẹn ó bẹ́ẹ̀ wọlé sí Yorùbá lára gan ni onírẹ́ náà mọ́kiri ó ń gbé Yorùbá lọ́tún lósì ni ìmọ̀ ń ja ìjà Yorùbá lórí ẹ̀rọ ayélujára gidi ni bẹ́ẹ̀ náà ni gbogbo aṣọ tí ń wọ̀ ní ìsìn rí ambassador ibi tán fi sí kán tí ẹ̀ bá wájú sí Benin Republic kó mọ́ rò pé bóyá lóyìnbó kan náà mọ̀ fòun sí kì í sí sọmọ Yorùbá ṣùgbọ́n ibi tó náà ti wá bí wọrí nkankan ó bí ròbò àwọn náà wọ́n claim pé ọmọ Oòduà làwọn àgbọ̀n náà ni ṣùgbọ́n ẹnu rẹ̀ ẹlẹ́nu kàríkàjẹ ni kàríkàṣọ. irú àwọn characters tó ń sọ lórí yín ní Nàìjíríà ẹjá kó mẹ́ẹ̀já dé ọ̀dọ̀ bàbá Fágbèmísì oníbi tá a ti gbọ́ wípé àwọn náà ti ṣetán báyìí o láti defend ọ̀gá àwọn tó jẹ́ ààrẹ Tinubu lọ́wọ́ yìí lórí àwọn tó gbé wọn lọ ilé ẹjọ́ lórí nǹkan declaration tán ṣe a sì ti fi hàn yín nínú abala sanáwọlé jàre rántí pọ̀ ẹ̀ ń wò pé ó ní òsì àwọn ẹ̀wọ̀n bọ́n ṣe wọ funfun nẹ́nẹ́
àwọn obìnrin míì wọ́n tún kó wọn jọ àwọn náà ní àwọn fọwọ́ sí ní Rivers, ọmọ Rivers náà wọ́n sì lọ rẹ́ǹtì wọ́n ń bò míì nìtàn kó wọn lọ Rivers àmọ́ bàbá Fágbèmísì ló ṣàfẹ́ dífẹ́ǹdì ààrẹ Tinubu báyìí pẹ̀lú àwọn lawyers tó jẹ́ SAN. Bẹ́ẹ̀ náà ni àwọn ti PDP àwọn náà gbáradì wípé aláwọn ò ní gbà àwọn náà ti ṣetán àwọn ó jọ pójú ajé kò ní sọ ni. Wọ́n ní ó ti wá di gbangba làṣántà àti wípé ìsìn láàmú ẹni tó gbangba sùn lọ yẹ lórí ọ̀rọ̀ Fubara, lórí ọ̀rọ̀ emergency rule, bóyá ààrẹ Tinubu ni ó kó gojá, bóyá òfin gbé wọ́n lẹ́yìn àbí àwọn ti PDP tó gbẹ́jọ́ lọ sí Supreme Court. Wọ́n ní Attorney General of Federation tí wọ́n tún jẹ́ Minister of Justice Lateef Fagbemi SAN ni wọ́n ti di àmọ́ra ogun ẹjọ́ wọ̀ báyìí o. ọlọ́mọdé àrẹ́jọ́ kì í ṣe lọ́dọ̀ lọ́ọ̀yà o, ẹjọ́ làwọn fi ń jẹun o. Àwọn agbẹjọ́rò wọn náà ti di àmọ́ra ogun ẹjọ́ wọ̀ láti tako àwọn gómìnà PDP 11 tí wọ́n gbé ogun ẹjọ́ ti òun àti ọ̀gá rẹ̀ ààrẹ Tinubu. Torí wọ́n ní àkìsọ́ọ̀sà kí làbẹ́làbẹ́ ó mọ̀ sí wọ́n lélẹ́yìí ló dífá fún bàbá Fágbèmísì pẹ̀lú ìpinnu pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé ní Rivers pé bàbá Fágbèmísì gbọ́dọ̀ mọ̀ sí torí àwọn ni Attorney General ààrẹ Tinubu béèrè lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà kan ní àwọn PDP kan fẹ́ lọ waste time ara wọn ni o pé kán mọ́ gbé ẹjọ́ lọ lé ẹjọ́ pé ta náà fẹ́ bá ń lé ẹjọ́ ní Supreme pé sí kèyí ṣe àwọn ọmọ ààrẹ Tinubu tán yàn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n wọn yarí kanlẹ̀ wọ́n láwọn ò gbà pé ẹjọ́ yìí làwọn ọmọ Nàìjíríà fi rí àṣírí wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn gómìnà PDP ní àwọn ti gba agbẹjọ́rò 7 tó jẹ́ ọ̀gá àwọn SAN Senior Advocate of Nigeria àtàwọn Attorney General ìpínlẹ̀ wọn láti gbéná kojú ìjọba àpapọ̀ nílé ẹjọ́ Supreme nípa sísàgbéyẹ̀wò irú agbára tí ààrẹ ní láti declare emergency rule nípínlẹ̀ ìpínlẹ̀ Rivers. Wọ́n ní wọ́n ti kó wọn jọ báyìí pé àwọn ó tún wá ṣe lòdì sí ìgbésẹ̀ tán gbé pé wọ́n fi administrator síbẹ̀ ṣùgbọ́n bàbá Fágbèmísì ní lákọ náà wà bí ìbọn wọ́n bá wọn lé pé ilé làpò tí jókòó dèdí àwọn náà ní àwọn pọ́ìntì àwọn tán ti rẹ̀gẹ̀dẹ̀ mẹ́ǹdẹ̀ sílẹ̀ pé àwọn ó jọ pàdé ní Supreme Court. Mú ní ẹ lọ pàdé ńbẹ̀ wá ṣe òun kẹ́ẹ̀jọ́ ṣe ìjọba ara yín ọmọ Nàìjíríà ni mo kàn pìtì torí ibi tí irin méjì bá ti ń jà àwọn kan ní òforíko koríko bẹ̀ ní òforíko ẹjá kò ń bẹ́ o ẹjá wá lọ tààràtààrà sínú ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé báyìí o ẹjá dé Àbújá níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọlọ́pàá ti dìtẹ́ẹ̀tì ilé ajínigbé níbi tí wọ́n kó àwọn ọmọ aláìníyàá sí mo ní ó mọ̀ ga o. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ní àwọn ti gba àwọn ọmọdé 23 kalẹ̀ kúrò ní ilé ọmọ aláìníyàá kan tó wà ní agbègbè Kubwa ní ìlú Àbújá olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n ní ilé ọmọ aláìníyàá ni àwọn gbọ́ pé wọ́n ń kó àwọn ọmọ náà lọ sí ilẹ̀ òkèèrè láti lọ fi wọ́n sìngbà. Lára àwọn ọmọdé náà ní ìgbàgbọ́ wà pé wọ́n tí tó ọdún 3 ẹ fẹ́ lọ fi ọmọ ọdún 3 sìngbà. Agbẹnusọ ọlọ́pàá Kaduna wọ́n fẹ́ lọ ta àwọn ọmọ ẹ̀dà wọn ni o. Mansa Azan sọ pé dídí ìpínlẹ̀ 7 ni àwọn ti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí o bí aṣọ àǹkárá Abidjan. Ankara yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ wà l'Abidjan. Wọ́n ní àwọn sì ti tú àṣírí àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí àti láti nawọ́ gan àwọn tó lọ́wọ́ nínú jíjí àwọn ọmọdé gbé tí wọ́n sì ń fi wọ́n sọ̀fà. Ṣùgbọ́n ṣé kí ló dé tà kì í rí child missing ayé ìgbà kan wọ́n gbé ta missing child jàre missing child ṣé àwọn òbí wọn náà wọ́n mọ̀ọ́mọ̀ ta àwọn ọmọ yìí. Ẹ̀bùn lọ́mú sọ ṣe sọnù táà ní gbọ́ missing child wọ́n ń wọ́ ọmọ o. Mọ̀nsúrà ní lára àwọn ọmọdé náà ni wọ́n jí gbé lábẹ́ àwọn òbí wọn tí wọ́n sì jí àwọn mìíràn gbé ní ibòmíràn. Ó ní èèyàn 8 ni àwọn ti nawọ́ gan lára àwọn tó ń ṣiṣẹ́ ibi náà táwọn sì gba àwọn ọmọ 2 tí ọjọ́ orí wọn kò ju ọdún 2 sílẹ̀ àtàwọn 7 mìíràn. Ó fi kún pé àwọn òbí àwọn ọmọ ọ̀hún ni wọ́n ti ń yọjú láti gba ọmọ wọn tó fi mọ́ Deborah tí wọ́n ti ń wá láti ọdún 3 sẹ́yìn. Agbẹnusọ ọlọ́pàá náà sọ pé ilé ọmọ aláìníyàá kan tó wà ní agbègbè Kubwa so wọ́n fún wọn lóúnjẹ wọ́n ń tọ́jú wọn náà mọ́tán ti jí wọ́n á jẹ́ kán dàgbà díẹ̀ kán tó wá kó wọn lọ. Àwọn èèyàn mọ̀ burú ilé ọmọ aláìníyàá ẹ wá ń fi wọ́n sìngbà ẹ̀ ń tà wọ́n síta
ẹ mọ́kàn dédé máa kó àwọn ọmọ ìpadà sọ́wọ́ òbí wọn kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ kan lásán àrí tán gbé sẹ́gbẹ̀ẹ́ odò lọ́jọ́ sí téèyàn kan dóòlà ẹ̀mí rẹ̀ àwọn òbí kan náà wà ní ìsìn yìí tó jẹ́ wípé wọ́n ń sọmọ́ nù sí ẹni orí àkìtàn ẹ̀ mọ̀ ọ̀rọ̀ mọ̀ ẹ̀ ń bẹ̀ ni o ẹ bá tún gbélé ẹ lọ́wọ́ padà wọ́n sojú fẹ́ ó ní wọn ní ìfẹ́ kò fi mú àwọn o wọ́n tún lọ tàfẹ́ lómi ní o wọ́n ń tọmọ o ẹjẹ́ àpò ń bẹ̀wọ̀ ẹjẹ́ adé Zamfara níbi tá a ti gbọ́ tán sọ wípé 50 èèyàn náà jí gbé àwọn tó sì jíyàn gbé ń béèrè 100 million bóyá lọ́wọ́ ìjọba bóyá ìjọba ní àbọ̀n sán o wọ́n léèyàn méjì ti kúnnú wọn òun kan kò fararọ fún àwọn olùgbé agbègbè Banga àti Gidangiji nípínlẹ̀ Zamfara pẹ̀lú bí àwọn ajínigbé agbébọn ṣe ń jí wọn gbé lógún lọ́gbọ̀n tẹ́lẹ̀ ńkọ́ nígbà tí àwọn ará yín wọ́n ti láwọn ó sílẹ̀kùnlẹ̀ gbáyà fún àwọn Fúlàní ẹgbẹ́ àwọn ọmọ ìyá àwọn ni ọmọ bàbá àwọn ni kán máa wọlé wá láti Mali láti Burkina Faso gbogbo àwọn tó ń fi ogun abẹ́lé jà wọ́n bẹ́ẹ̀ gbogbo àwọn Islamist àwọn militant wọn àwọn jihadist àwọn torí wọn láwọn tó bá wá láti Mali àwọn náà ń pè ní mọ̀lẹ́ ẹnu àfáà lọrin kan mo ti gbọ́ wọn náà ń pè ní mọ̀lẹ́ nígbà tẹ́ bá wá kó wọn wọlé ẹ̀yin náà ń jí gbé wọ́n tún wá fẹ́ fìlú yín lẹ̀ tẹ́ gbà bọ́dẹ̀ tẹ́ sí bọ́dà yín lẹ̀ ẹ̀ tún wá fẹ́ mọ̀ jẹ́ kán wá mọ̀ dá àwa ti South West láàmú ẹ jẹ̀yà ẹ jẹ̀wé ya. wọ́n ní àwọn ìlú méjì yìí nìkan kọ́ ni ìkọlù náà nǹkan o gẹ́gẹ́ bí àwọn olùgbé agbègbè náà ṣe wí wọ́n ní bákan náà lórí láwọn agbègbè míì níjọba ìbílẹ̀ Namuda ọ̀pọ̀ èèyàn la gbọ́ pé wọ́n ti ń sá kúrò ó ti ẹ̀dá tí Borno jáde ó ní àwọn Boko Haram ń gbalẹ̀ tí Plateau jáde ó ní 64 community náà ti gbà Zamfara náà rí àwọn èèyàn ń sá filé wọn lẹ̀ Plateau ní ìsìn náà àwọn èèyàn ń sá lọ ṣùgbọ́n wọ́n ní wọ́n ti fẹ́ máa padà díẹ̀díẹ̀. nínú àlàyé àwọn olùgbé Banga àti Gidangiji wọ́n ní àwọn tó kọlu àwọn ń kó takọtabo wọ́n ń kó wọn wọgbó lọ ni o wọ́n ní wọn kò mọ ọmọdé pẹ̀lú bẹ́ẹ̀ ni wọ́n sì ń béèrè owó ìtúsílẹ̀ kí wọ́n tó lè fi àwọn sílẹ̀ káwọn tó lè gbà yọ̀ǹda ẹ lọ sáàfù ń bẹ̀ ni wọ́n wá fún yín ní yọ̀ǹda wọ́n ní àwọn ajínigbé ti yí àwọn po wọ́n ti gba ilẹ̀ àwọn ṣùgbọ́n àwọn olóṣèlú kan ajáde wọ́n á ní rọ́ ní we are on top of the game sí o 100 million ń béèrè lọ́wọ́ wọn wọ́n ní kán lè 100 million wá ẹnìkọ̀ọ̀kan àwọn àgbẹ̀ tí ń bá yín a kìlọ̀ fún yín o a sọ fún yín títí ẹ̀fẹ̀ gbọ́ ààrẹ yín wà ní kíní o ààrẹ yín wà ní France ń jayé ọlọ́ba tí wọn ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ jẹ́ dé orí ọ̀rọ̀ ti Portable yìí o kí lẹ rí sí ọ̀rọ̀ Portable àtàná ló ti sọ ní wọ́n wá gbé wọ́n ti kọ́kọ́ sọ fún wọn ní Abẹ́òkúta iléèwé ìran bẹ̀rù náà ń gbé lọ mo rò pé àwọn yẹn ti dé iléèwé ìran wọ́n ti lọ gba license pé a fẹ́ wá mú ọmọ aláìgbọràn kan ní Ogun State o gbajúgbajà olórin Fuji Okunola Saheed tí ọ̀pọ̀ mọ̀ sí Saheed Osupa wọ́n ní àwọn náà fi ọlọ́pàá mú olórin takasufe Habib Portable Kìkíọ́lá Badmus ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ lóòótọ́ o wọ́n tẹ́ bá mọ iye àwọn fans àwọn olólùfẹ́ Saheed Osupa tán ti láwọn ò mú ọmọ yìí torí ẹ̀ mo ṣe sọ̀rọ̀ gbọ̀rọ̀ mi dẹlẹ́rù lẹ́ẹ̀kan àwọn abánigbèjà agbọ̀nyànù lára èèyàn ẹ̀yin abiyamọ. wọ́n ní ọjọ́ àìkú yìí ni ìròyìn gba orí ayélujára kan wípé àwọn ọlọ́pàá ti mú Portable ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn alẹ́ ọjọ́ àìkú yìí kan náà ní iléeṣẹ́ ọlọ́pàá Kwara fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti fi páńpẹ́ òfin mú wèrè olórin kó wá sí wèrè nílọrin mo ní nínú àtẹ̀jáde tí agbẹnusọ ọlọ́pàá Kwara Ìjìrẹ́ Adétóun Adéyẹmí fi léde àwọ̀ ìyá ìlú bọ́ sí kó lọ́ọ́ béèrè lọ́wọ́ ta lọ́lọ́ ó ní Òṣùpá ló fi ẹ̀sùn kan Portable ní ọ́fíìsì ọlọ́pàá Kwara tí àwọn sì bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí rẹ̀ lábẹ́ òfin bẹ́ẹ̀ tó tọ̀nà sí jurisdiction wọn débẹ̀ torí táwọn èèyàn ń sọ látàná nù o Adétóun ní ẹ̀sùn náà dá lórí ìbanilórúkọjẹ́ ìdúnkokò mọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ o ó fi kún pé bí ẹ̀sùn náà ṣe wúwo tó ló fà á táwọn fi gba àṣẹ ní ilé ẹjọ́ májísírèètì Kwara tí àwọn sì tẹ̀síwájú láti mú afurasí ọ̀hún agbẹnusọ náà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni àwọn ti mú Portable lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2025 yìí tí àwọn sì wọ́ lọ sí Ìlọrin fún ìwádìí òun náà sọ ní wọ́n kàn sáfẹ́ wọ́n fẹ́ lọ ṣèwádìí fóun ni petition against Habib Kìkíọ́lá náà là ń wòye o for an urgent discreet investigation to curb his excess
on cyber talking and acts that likely cause breach of public peace. Tí ẹbí tó wá tiẹ̀ pàpà sí òfin cyber kìíní tí kìíní ń jà fún cyber crime tí Sowore ń jà fún, tán bá pàpà ṣe irú àwọn Portable iná kọ̀ọ̀kan máa sà yóò kàn máa ṣẹ̀wọ̀n sí ẹni. Tí àwọn kan ti ń sọ pé ẹ fẹ́ fọwọ́ alágbá lójú mu ní ṣe ní sọ bẹ́ẹ̀ àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ wípé wọ́n jọ ẹlẹ́nu méjì lọ ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lórí ẹ̀rọ ayélujára, wọ́n ju ẹlẹ́nu méjì lọ nígbà tí ètò ń lọ lọ́wọ́ láti wọ ilé ẹjọ́ láì fi àkókò ṣòfò. Wọ́n ń fi àkókò ṣòfò ńlọrin. Ó ṣàlàyé pé ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wà fún gbígbé òfin ró láì ṣèké tàbí gbèsè ẹ̀yìn ẹnikẹ́ni. Agbẹnusọ ọlọ́pàá náà wá rọ aráàlú kí wọ́n wà ní àlàáfíà kí wọ́n sì ṣọ́ra fún ìròyìn ẹlẹ́jẹ̀. Bẹ́ẹ̀ náà ní ilé ìtura kan fi ẹ̀sùn gbèsè kankan Portable. Ẹ̀wẹ̀ ilé ìgbafẹ́ kan tí a mọ̀ sí Starwood O2 Arena nílùú Ìlọrin náà sọ pé ọlọ́pàá Kwara mú Portable lórí ẹ̀sùn tí àwọn fi kàn án wípé ó jẹ àwọn ní owó tí iye rẹ̀ lé ní mílíọ̀nù 6 náírà. Agbẹnusọ ilé ìtura ọ̀hún arábìnrin Ṣeun nínú ohun tó fi léde tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ sọ pé àwọn ti wà lórí ọ̀rọ̀ yìí láti ọdún tó kọjá. Wọ́n láwọn ó wà fi òkò kan pẹ̀yẹ méjì báyìí lélẹ̀ tí wọ́n ti mú wá sí Ìlọrin, àwọn náà ó sáré tó ẹjọ́ àwọn papọ̀. Arábìnrin náà ní ọ̀gá àwọn pé Portable kó wá ṣeré ní ilé ìtura ilé ìgbafẹ́ àwọn náà tí wọ́n sì san owó tí iye rẹ̀ jẹ́ 6.3 million tó béèrè fún, bó tilẹ̀ jẹ́ wípé ó yọjú lóòótọ́ ṣùgbọ́n ó kọ̀ láti ṣeré fún wọn o. Arábìnrin náà ní gbogbo ohun tí ọ̀gá òun béèrè fún ni kó dá owó náà padà ṣùgbọ́n Portable kọ̀, ó sì ń béèrè fún kí òun padà wá ṣeré fún àwọn irọ́. Wọn láwọn ò gbà kó ṣeré mọ́, kó dá owó padà. Wọ́n sì ní ọ̀gá rẹ̀ ti lọ Germany báyìí, wọ́n sàní tó ń fẹ́ ni kó dá owó òun padà. Owó wà lọ́wọ́ rẹ̀, ẹgbowó yín lọ́wọ́ rẹ̀, ẹgbowó yín lọ́wọ́ rẹ̀. Ẹjẹ́ àti ẹ̀gbọ́ ohun lẹ́nu rẹ̀ bóun náà ṣe ń pariwo pé wọ́n gbé ń lọ sí kìnìún. Ẹ bá ń tẹ̀sí ńlá bí wọ́n bá pàpàdé ká tẹ̀síwájú nù rọ̀ yìí. Wọ́n ní láti Ìlọrin ni láti Ìlọrin bẹ́ẹ̀ sí ń ta ó yá ká bẹ́ẹ̀ ti fi ó ti yẹ ọ ní ibi tí mo ti ń ṣe live video ni mo wà lọ́tọ̀ bá mi ní owó ìgò bíi 20 something to 30 ọdẹ ni wọ́n ní láti Ìlọrin ni pé wọ́n ní ká gbé mi tó no issue no anything wọ́n ní láti Ìlọrin lọ́tọ̀ wá wí pé mo ní petition pé bẹ́ẹ̀ ni àwọn ọmọọṣẹ́ mi ní sà tó wọ́n lè kí lè mọ̀ kí náà èèyàn tó máa jáde fún mi sà ẹ̀jẹ̀ sà wọ́n fẹ́ náà mẹ́rin sà Agbaluma, I don't know you from Adam. Pápápá ni wọ́n ṣe bí àwọn bàbá sọ̀nà wọn jò pẹ́ rárá o. Wọ́n ti gbé lọ ilé ẹjọ́ mu ní Ìlọrin ìsá. Wọ́n ti gbé lọ ilé ẹjọ́ ní májísírèètì ṣùgbọ́n wọ́n ní wọ́n ti grant béèlì rẹ̀ o. Ǹjẹ́ kó wá kó owó béèlì àti àwọn nǹkan ní kó mú wá, wọ́n ní kò tí ì rí i pé oúnjẹ bẹ́ẹ̀ ni pé yóò sùn bẹ̀ mọ́jú ni o. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ òṣèlè kì í wá sùn nìkan gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ o. Wọ́n ní àwọn ilé ìgbafẹ́ kan hòtẹ́ẹ̀lì kan náà wọ́n náà rà mú àwọn náà fẹ́ bá ṣẹjọ́. A wà gbọ́ lẹ́nu lọ́ọ̀yà àwọn méjèèjì, lọ́ọ̀yà Òṣùpá Saheed àti ti Portable. Ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu lọ́ọ̀yà Portable. Barrister Isaac Adebayo, Ese Yusuf, Ese Hussein and Abrashid, àwọn la dúró fún Portable. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Saheed Osupa ó competition mọ́ Portable pé ó jí orin òun kọ ó sì bá ń lórúkọ jẹ́. So wá gbé lọ police headquarter, wọ́n lọ arrest ẹ̀ ní Sango Ọ̀tà, wọ́n gbé lọ police headquarter, bàtà dèdè police headquarter wọ́n fún ní bail àlọ́lé. Ìgbà tó dàárọ̀ ẹ̀ Saheed Osupa wá, ọmọ yẹn dẹ̀ bẹ́ẹ̀ ó dọ̀bálẹ̀ ó bẹ̀ ó ṣe everything. In fact àwọn ọlọ́pàá gan bẹ̀ ó dẹ̀ ní rárá fún ìgbà pé àfikún gbé wá kóòtù. Ìgbà tí wọ́n dẹ̀ gbé dé kóòtù sí Ọlọ́run ṣe kóòtù fún ní bail, wọ́n ní kó máa lọlé kó wá máa ṣe ìṣẹ́jọ́ láti dé.
ìgbà tó kù tí ni pé àbàfẹ́ ti bèlè tí yóò sì máa lọ dé lọ́gbọ̀rọ̀ náà. Wọ́n ní chairman PMAM performing musician association of Nigeria Kwara branch then ẹni tó wá nílẹ̀ ní GRA chairman PMAM lè ti ń bọ̀ èmi ni lawyer it's my client mo sì gbé ti ń bọ̀ so then GRA àti rí one of my clients náà tó nílẹ̀ ní GRA tó dẹ̀ ní sí ọ̀fun òun náà ti ń bọ̀. Orúkọ mi ò yí padà èmi ni amòfin Àdùkọ́dé Adémọ́lá Abọ́lájí Àjàsá tí mo jẹ́ representative tí mo represent Alhaji Saheed Osupa tí mo bá mọ̀ sí Ogbeni wa. We are about 5 of us tí a represent but I'm just one of the lawyer who are lawyer to represent. Well kì í ṣe pé àpè àtakò sí ṣùgbọ́n irú ẹ̀sùn tí wọ́n fi kan Portable ó wà ordinarily bailable is a bailable offence léyìí tó túmọ̀ sí pé the court ní discretion ní agbára láti decide ní ìwọ̀n wí ọ̀dọ̀ bí a kan fún ní bẹ́ẹ̀lì àbí kan máa fún ní bẹ́ẹ̀lì ṣùgbọ́n ní ọ̀nà àwọn part lọ́dọ̀ tiwa àwa tako wípé kílẹ̀ ẹjọ́ fún ní bẹ́ẹ̀lì ṣùgbọ́n ilé ẹjọ́ rí i pé àwọn nídìí láti fún ní bẹ́ẹ̀lì ilé ẹjọ́ fún ní bẹ́ẹ̀lì. ó lè yá fún mẹ́jẹ́ adé ọ̀dọ̀ ti Idris Abdulkareem níbi tí noble ọ̀rẹ́ Professor Wọlé Ṣóyínká ti fohùn tó lè ránṣẹ́ sí ìjọba ààrẹ Tinubu tó sì tún tẹnu àbùkù bá àjọ NBC ìyẹn National Broadcasting Commission tí wọ́n ní wọ́n bánu orin Idris Abdulkareem wọ́n tẹnu àbùkù bá wọn wípé kílẹ̀ ń bá kiri kí ló sọnù orin rẹ̀ tẹ́ ń bánu orin rẹ̀ ìyẹn pàkíyèsí yín sí tí ò dáa pé sáàrẹ Tinubu ti gbàgbé tó ń jẹ́ freedom of speech ni pé kò sí pé kì í sì ṣe pé bóyá ó béèbú ó sọ òkodoro ọ̀rọ̀ ni wọ́n ló kanjú abẹ́ ń kó pé ọ̀rọ̀ sí wàá máa kan yín lára ní ó sì máa gbòdì lára yín. ṣùgbọ́n ọmọ Yíbò kan náà ti jáde wọ́n ní Àjàlá ta ń nà wọ́n ní ṣe bí àwọn kìlọ̀ fún dádì Wọlé Ṣóyínká pé nígbà tó ń gbé sáàrẹ Tinubu lẹ́yìn pé yóò fojú yín gbolẹ̀ wọ́n lẹ́ẹ̀gbọ́ wá ń ṣe fún yín nìsín yẹn wá ń fi gbé ta wọ́n yàn wá ní èèyàn rí tí ò da ẹ̀ ń sọ̀rọ̀ kìíní ta ló máa wà ń pò lórí kó jẹ́ tí ò dìbò fún gan ni tó bá rí tí ò da yóò sọ̀rọ̀ wọ́n ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀ kò gbọ́dọ̀ sí kìíní kan ní lépo òun má gogo bàbá Wọlé Ṣóyínká lẹ́nu wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn Yorùbá kan náà sọ wọ́n ní kí wàá lókàn ààrẹ Tinubu mẹ́ ṣe bí NBC iṣẹ́ wọn náà ń ṣe mo ní iṣẹ́ rọ̀wọ̀ náà ń ṣe ta náà sọ̀rọ̀ sí ta náà kọrin fi pàkíyèsí rẹ̀ sí ṣé bá ààrẹ Tinubu àtọmọ rẹ̀ náà dárúkọ ńbẹ kí wàá ní NBC ń halẹ̀ bàbá Wọlé Ṣóyínká ti sọ wọ́n ní ẹ̀ ń fún popularity sí ni wọ́n ní ẹ lọ gbọ́ iye àwọn èèyàn tó ti gbọ́ orin rẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ sí ẹ̀yin iṣẹ́ mo ní ẹ fi wọ́n lẹ̀ wọ́n ń lo ògo wọn Idris ti ń lo ògo wọn lọ ń tiẹ̀ orin rẹ̀ wọ́n ti ń stream ẹ̀ lọ ó sì tún pawó lórí ẹ̀ kò jù bá náà lọ. ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já wá fi ìdí ìròyìn gúnlẹ̀ sí Plateau àmúyíndé ọ̀dọ̀ àwọn olórí ẹ̀sìn Kristẹni tó ti ń sọ pé àwọn fẹ́ ṣèwọ́de pé Fúlàní kankan ò gbọ́dọ̀ fọwọ́ lálẹ́ wípé wọ́n gbé ọ̀gá ológun tán wá ń dáàbò bo àwọn kúrò pé àwọn ẹni tán fẹ́ kán gbé kúrò yẹn gangan làwọn fẹ́ kó rí mẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé kán tó ń wá àyàn kún wọn mo ní yes it's getting started wọ́n láwọn ó ṣèwọ́de àwọn àmúyíndé bẹ́ẹ̀ náà ni a fi ibi tí Peter Obi ti rè kí wọ́n ní IDP camp tó fi fún wọn check 7.3 kan àbí 7.5 ó sàfún wọn check ó náwó sí wọn àwọn kan ló kéré mo ní nínú nǹkan ní nǹkan kéré bí VDM lò fún èèyàn 20 million rárá ṣé wọ́n dáwó ti VDM fún ni ṣé bówó tẹ́lẹ̀ yìí ni ó sì ń gbáradì fún bọ́n ṣe ètò ìdìbò ààrẹ fún 2027 owó kọ́ ni ó ná ṣé kò wá dáa bó ṣe yọjú mélòó nú àwọn ọmọ ààrẹ yín àbí gbogbo àwọn tí ń sáré kiri mélòó nú wọn ló ti yọjú sí Plateau ilẹ̀ Haúsá sáà ni yóò wọ́n sì tẹ́bọ̀ ń bẹ̀ ẹ bá ń tẹ̀ sí ilé agbára. níbi tí àwọn tí wọ́n pa èèyàn wọn tí wọ́n ti tán wà ní IDP camp tí wọ́n ti ń gbèrò páwọn fẹ́ padà sílé fẹ́ padà sábà kàn tiẹ̀ lọ mójútó lé pé ó ti sú àwọn ibi tán ká wọn sí ibẹ̀ la tún ti gbọ́ ìkọlù míì ní Plateau náà ní ìjọba ò gbégbèsè kankan wọ́n tún ti ń bá wọn míì kẹ́dùn 40 èèyàn náà tún pa ní local government ìjọba àbílẹ̀ Báálú Bókòsì náà ti pa èèyàn tó fẹ́ẹ̀ tó 100 láìpẹ́ yìí wọ́n tún ti pa 40 people lónìí náà ni níbi táwọn ti Kristẹni olórí ẹ̀sìn Kristẹni ti ń gbègbèsẹ̀ pọ́n fẹ́ ṣèwọ́de lòdì síjọba bẹ́ẹ̀ làwọn agbébọn yìí wọ́n tún kọlù wọ́n pé ṣẹ́ alábọ̀nyín náà tán bí owó ni
a ṣetán tá a fẹ́ pa irun kìrìsìtẹ́nì náà ń pa o ìjọba àbílẹ̀ sì mọ̀ pé north central ní plateau kì í ṣe àwọn haúsá gan ló sọdọ́ bẹ̀ ṣùgbọ́n táwọn fúlàní ìfojú ara wọn tán fojú wọn rí ànàná pèpè wípé kí iléeṣẹ́ ológun condition ti peace lè fi wà nù ọ̀gá ológun tán gbé wá síbẹ̀ àtàwọn ọmọ ológun kan lé wọn dànù ṣùgbọ́n gbà táwọn yẹn ò tí ì gbégbèsè ọ̀gá ológun sì wà ń bẹ̀ àwọn olórí ẹ̀sìn kìrìsìtẹ́nì ní rárá ọ̀gá ológun yẹn náà fẹ́ pé kán tó kó èrò wá sí tó jẹ́ àwọn ológun láti wá dá àlàáfíà padà eléyìí ló fún wọn ní ìtànà wípé àwọn fẹ́ padà sí abúlé àwọn nígbà táwọn àmì ti wà ń bẹ̀ ṣùgbọ́n kò ṣe kò sáìsí o àwọn ará bí ìyá pátápátá wípé tẹ́ ẹ̀ bá ti lè mú àwọn ọ̀gá àmì tán ní kẹ́ ẹ lé kúrò tẹ́ ẹ̀ bá lé kúrò àlàáfíà ò lè jọba wọ́n tún ti pa 40 people míì lónìí. Most of them are traumatized because some lost their children, their husbands, their relations. Some of the children got born in the house because of this incident. But here we are trying our best because the parish priest and Father Diwan will always make sure they are comfortable. But notwithstanding, we have some challenges, and one of which is lack of water. We want to go back to home because it's rain season. It's raining season now. We want to go and farm. We need more securities. We are begging for the government to help us with our houses, to help us building our houses so that we can go back. This is the rainy season. We have to farm. We do all we can to ensure that these people return to their villages. Not only will they return, to make adequate arrangements this year by God's grace. irọ́ pọ̀ ikùnbẹ̀ǹkù náà ń gbé kiri èyí tó mọjọ́ ojó náà ń jójó alẹ́ ó ń jójó ẹlẹ́yà kiri wọ́n mọ ìṣèjọba ṣe wọ́n ń parọ́ fáwọn ọmọ ìlú wọ́n ń ṣèlérí orí ahọ́n lásán ìdí ìlérí ló wà tí wọ́n ti wá jẹ́ tán ti wá túfọ̀ àwọn 40 èèyàn míì fún o ibi tó ti ń ṣèlérí nínú town hall yẹn ibẹ̀ ló wà nínú IDP wọn ibẹ̀ ló wà tán ti wá túfọ̀ àwọn 40 míì fún wèrè bóyá ẹ̀jẹ̀ bóyá gbogbo wọn ní mú ẹ̀jẹ̀ ni kò yé a nígbà tí èèyàn fohùn lẹ̀ fún yín wípé àfi kẹ́ ẹ gbé àwọn ọ̀gá mi kú òǹbẹ̀ àìjẹ̀bẹ́ ẹ̀ lè rí ìsinmi ẹ̀ lè rá láàfíà ṣé ẹ ti wá rá láàfíà ní ìsìn ṣé kò yẹ kẹ́ ẹ mú kò yẹ kẹ́ ẹ dì mú àwọn òpònú lásánlásán gan ní pọ̀ mọ́ ìlú wọn gan náà ṣèrànlọ́wọ́ tán ṣagbátẹrù fún Fúlàní. Of the registered Fulani organization in Plateau State in the aftermath of the community invasion in Bokos that left issued a condition if peace is to reign in Plateau State as yarned. We demand the immediate removal of Commander Sector 5 Operation Safe Haven Bokos Colonel Dauda Majel for bias, unprofessional military conduct, inciting violence, inciting religious intolerance and bigotry, incompetence and violation of military ethics and constitutional provisions. We are demanding for the disbandment of the notorious and anti-Fulani squad, the state security outfit codenamed Operation Rainbow, arrest and persecute. ẹ̀ǹgọ́ o ẹgbẹ́ àwọn Fúlàní tí ń fohùn lẹ̀ lánàá rèé o wọ́n ṣe nǹkan kan sí wọn o àwọn aláòbí gbogbo. ó dá wà níbi jù báyìí lọ sókí náà lọ́wọ́ oge àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí bá dénú rẹ̀ yóò dodidi eléyìí tá a sọ lónìí náà sókí ni àwọn tẹnubáyà kankan ẹni tó bá gbórúkọ rẹ̀ ní ìròyìn wa apàkíyèsí yín sí ni o ẹ bá sì ní kí NBC náà kó wá bánu ara NBC ojú rí dísàn wọn ò dórí YouTube ẹ̀rọ ayélujára torí ẹ̀ náà ṣe ń ranjú pé fẹ́ rẹguléètì ẹ̀rọ ayélujára Nàìjíríà ọ̀rọ̀ ara wọn kò tọrọ ara wọn kò òtítọ́ wọn ti ríra wọn bí Ọlọ́run òṣìṣẹ́ tó lè gbà pọ̀ Ọlọ́run àfi tó bá fẹ́ rí bọ́ ha ní rí jù báyìí lọ báyìí bá pé kó kálé kó kákó só tẹ̀yìn lọ́rùn bá ti kàrọ̀ yín tòní agbẹ́yìn débẹ̀ ò dà bí n bá gbẹ́yìn débẹ̀ yín náà rí gbẹ́mi débẹ̀ náà abala comment section wọ́n fẹ́ mọ rí ìmọ̀ràn yẹn mọ́ ìgbàgbé bá a pín o gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ̀ nínú ẹ̀ rí notification ẹ lọ tẹ notification button yín táwa ti ju fídíò kẹ́ ẹ lè mọ rí kì í ṣe ń tó yẹ ká tún ṣe mọ sọ̀rọ̀ lé lórí ẹ̀sùn wa ẹsẹ̀ mọ search Ọ̀gbẹ́ni Bobby Today News ẹsẹ̀ mọ search yẹ ẹ lọ tẹ notification button pam yóò notify yín ni bàbá ti ń ju ìròyìn yóò dáa fún ọ yóò yẹ kò ní yẹlẹ àfẹrẹ pàdé lọ́la God bless you ọ̀sẹ̀ yóò san wá sówó sọmọ yóò san wá sàìkú baálé ọ̀rọ̀ God bless you and I love you I do.